this guy now. Where you they go now? Bọ́lá ń lọ. Adó Èkìtì. Bẹ́ẹ̀ ṣe máa dá dó lélẹ́yìí. Òṣòwò ṣọ́pọ̀ pẹ́ gẹ́ mọ́tò báyìí. Sorry o, safe journey o. Ó dá o, eléyìí mo fi kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè àwa náà hang débí ni o. Ayọ́jú lójú fèrèsé lójú windows báwa kọ́ la wà nù mọ́tò yẹn àwọn èèyàn ti ń fún arákùnrin yẹn gbà gbòós wípé kí ló dé òsàbò lè gbè mí fi mílẹ̀ bó ṣe bá mi tó bá lè help kí ló dé tó ń fi ẹni ẹlẹ́ni pa wẹ̀ẹ́dẹ́ ó sáré pé inú aṣọ funfun ló wà kò sówó lọ́wọ́ rẹ̀ wóyó lọ program ni tó wá ń padà bó sì ń ládó mi ò mọ bí títí ń bọ̀ bóyó jìnnà ṣùgbọ́n tó lè mú hangi báyẹn inú ewu ló wà ò bá ẹ̀pù ẹ̀ tó bá sì lè ẹ̀pù ẹ̀ fílẹ̀ mọ̀wùlẹ̀ mọ́ fi pa wẹ̀ẹ́dẹ́ kí ló ń béèrè ọ̀rọ̀ wọn ní kálóbìnrin ni yóò gbé ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ṣùgbọ́n arákùnrin yẹn náà ó fẹ̀mí ara rẹ̀ wéwu o. àyà ni ọ̀gá mi bó bá jẹ́ yín ni tí kò sówó lọ́wọ́ yín tó sáfẹ́rẹ́ kí lẹ́ sí mo ní wọ́n tọrọ owó kò ní bá náà lọ wọ́n ṣàlàyé ara mi ojú ó tì mí lóòótọ́ ṣé ẹkọ́nọ́mì olódòdẹ náà ló fa òwe lé àbí ẹni ni ò plan rẹ̀ níbi tí ń lọ àti ibi tí ń bọ̀ return ticket ẹ̀ kò plan ẹ̀ dáadáa. ó rẹ̀ ẹja kò ń bẹ aníkàfihàn wọlé ní onífẹ́rẹ́ jogi ni ẹja wa lọ sí Shoprite lẹ́kọ̀ọ́ ní Ìkẹjà mall kí ló ṣẹlẹ̀ ń bẹ̀. bá mi kan ni wọ́n fi fọ́nrán ìránṣẹ́ sí mi wọ́n náà lọ sí Shoprite ní Ìkẹjà náà ní kàn rí èsì shopping náà bá rí gbogbo káńtà tí gbogbo ẹ̀ tó dákẹ́ rọ́rọ́rọ́ mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní bóyá economy náà ló bá Shoprite mo ní àbí Shoprite ti ń kó gbé wọlé àbọ̀n tiẹ̀ ti kó gbé wọlé bóyá eléyìí tó kùnà fẹ́ tà torí n tó lè mú kí gbogbo àwọn káńtà yìí àbí ìṣe Shoprite mo mọ̀ rí ṣé Shoprite rè sá wọ́n sá ní Ìkẹjà mọ́ àbó yàtọ̀ síra wọn ṣùgbọ́n àti Ìkẹjà mọ́ àti Shoprite n tó lè mú kí káńtà kò dá báyìí abẹ́rẹ́ gbogbo ẹ̀ ni nǹkan ṣẹlẹ̀ òye tó kù pátápátá náà fẹ́ tà mi ò rò pé wọ́n ń stọ́ọ̀kì ọjà mọ́ mo wá wù sàkún ọ̀rọ̀ pé bá dúró supamákẹ́ẹ̀tì ìbá ilé kú lẹ́kọ̀ọ́ nǹkan ṣẹlẹ̀ nù o àbọ̀n ti ta ni ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ èyí tẹ́ ti lọ Shoprite láìpẹ́ yìí tẹ́ wà Nàìjíríà Shoprite náà ni èyí tẹ́ lọ ọbẹ̀ láìpẹ́ yìí kí ló ṣẹlẹ̀ tí Ìkẹjà náà pé o ti Ìkẹjà gangan ni o ilé ìlàgbàrà ẹ jẹ́ àpò ńbẹ́ o ẹkọ́nọ́mì náà ló bá wọn. kì í dé bá ní káyẹ rí ó dé bólúgbọ́n ó mú mára ó dé bá rẹ̀sà ó mú mára ó dé bá ọ̀rọ̀gùn léèlẹ̀ ó mú mára ó dé bá Shoprite náà àwọn náà mú mára ni. ó rẹ̀ jẹ́ kó ń bẹ́ ọ gẹ́lẹ́ta bọ́ta lábàgbà ọ̀nà airport lọ láti local airport sí international airport ẹ̀ ń bá mọ̀nà yìí dáadáa ọ̀nà abẹ̀lẹ̀ ń wò yìí lábárí tí arákùnrin kan ń gbá bá náà mọ́gi mo ní kí ló fẹ́ ṣẹlẹ̀ ṣé wọ́n ló dá òòlù sójú títì kí ló fẹ́ ṣe ń bí mọ́jìkì wo ló fẹ́ pàfọ́ọ̀mù gangan jẹ́ àwò aya já dúró wòran. wọ́n ní wọ́n rí bánà mọ́ nínú kòtò tẹ́ ń wò yìí ni o wọ́n ní arákùnrin yẹn journalist ní TVC ó wá fẹ́ kí fẹ́ pe àkíyèsí gọ́ọ̀mẹ̀ntì ó wá ní òun ó rí bánà síbẹ̀ òun ó sì kọ àkọlé síbẹ̀ tóun ó fi pe àkíyèsí wọn kí ni ti wà ń bẹ̀ ó fẹ́ ṣeun léṣe ojú rẹ̀ náà lẹ̀ ń wo ìmúníká ní Germany ni a ti gbọ́ irú rẹ̀ rí pé ṣe ni wọ́n gbin àgbàdo síbẹ̀ tágbàdo ń wù. It's actually a surprise that this has been allowed like this for several months. I drive around here on a daily basis, so it's a surprise. I wouldn't know what happened to the manhole, the cover now, if it was stolen, but no matter what, you would expect that the authorities ought to have come here to fix this, especially on a busy road like this. For context, this road connects the international airport and the local airport. It's one of the busiest roads in Lagos. So you would not expect that the road would be allowed, the manhole would be allowed open like this for a long time. So èmi gbóríyìn fún o ṣùgbọ́n kọ́lọ́mọ̀jẹ̀ kan wọ̀ ọmọ lọ́wọ́ kán mọ̀ sọ di trọ́ọ̀pù fún irú wọn máa ń sáàkì wọn ni ẹ̀ẹ̀kan rí tán sọ fọ́gà wọn ni ìwọ ló ń tú wa láṣìírí pòlítíkà ni àwọn òṣèlú Nàìjíríà sì rèé wọn ì láìkí irú nǹkan báyìí wọn ì fẹ́ kán pa àwọn sákìyèsí níta gbangba ṣùgbọ́n àkọlé ibẹ̀ wọ́n ní ó fẹ́ràn wẹ̀lẹ̀ pé gọ́vnà Sanwó-Olú sákìyèsí ní àwa wo ìhà tí gọ́vnà Sanwó-Olú náà tán kọ sí bóyá àwọn ọ̀jẹ̀ kan gbọ́ ni jurisdiction àwọn tó wà ń bí local government chairman tó wà ń bí ṣètò sòdì ló débẹ̀ àbí tìbò àbí airport ní tiẹ̀ lọ́tọ̀ àbí tí Ìkẹjà ló débẹ̀ àwò ìyàtọ̀ kọ bóyá wọ́n fagídí ṣe ni wọ́n wá sáàkì rẹ̀ jẹ́ àmọ́ ká tètè bọ́ gbé síta ká gbé síta gbangba ẹ̀rọ wẹ̀lẹ̀ ọ̀nà ọgbọ́n téèyàn fi máa ń ṣe protest rẹ̀ lonely protest ó nìkan ló dá ṣe protest ní lọ́dọ̀ tèmi ó yẹ kó achieve.
lọ́dọ̀ tèmi sì rèé àtàyà àwa tá à ń dúró wòran kọ́lọ́ mọ̀jẹ̀ kan fìràn gbé a lọ àyà ni ó yẹ kó achieve ju protest aláriwo lọ mo ní ilé make sense. And not violate the religion of Islam by selling and distributing products that are against the religion. Ó dá o àfàtàn wo yìí bó bá yín mùsùlùmí mo nídìí àtẹ̀sán yín àkógbó mùsùlùmí pọ̀ o àwọn oníjàgídíjàgan là ń bá wí àwọn tó fọ́ sí kàtígórì ẹjọ́ ṣe rí ẹnu ń kun religion yìí jù ó ń kun mùsùlùmí jù ó ń kun kìrìsìtẹ́nì náà lábalábì kan o kẹ́mọ́ ní mo fárí apá kan dápá kan sí ó sì ń kún àwọn oníṣẹ̀ṣe lábala tiwọn náà ṣùgbọ́n lórí pé ẹ fẹ́ fi tipá tì kúùkù àbí wọ́n fẹ́ fi tipá tì kúùkù àwọn kan torí wọn pé wọn ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá yàtọ̀ gédégédé wọn yìí fipá mú yàn pé dandan àfàwọn àtọ̀hún ìwà tó ṣẹ̀ ń dàpọ̀ mẹ́rò ní ìsìn tó ń fipá tó ń fi jihadisi mọ́ wáàsí wọn ṣé ẹ rí káàkiri Europe Amẹ́ríkà níbi tẹ́ ń wò yìí ẹ jẹ́ n kọ́kọ́ sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ní Texas ni wọ́n ti sọ wípé ẹni tó jẹ́ gọ́vnà wọn bẹ̀ ló ti báànù sharia lọ àti kọ́mpáǹdì kan níbẹ̀ ní Texas tí wọ́n fi ṣe sharia law compound òun ló wá dífá ìmáàmù tó jáde àáfàá tó jáde tó ń sọ wípé wọ́n kàn mọ́ discriminate àwọn ṣe gbàlú yín lọ. ṣé rí àwọn èèyàn tí ń dìde lòdì sí ẹ̀sìn yín o látara àwọn jihadisi ìbádákẹ́yìn náà dìde torí gbogbo bí tá a ti ń rí wọn ní ìsìn rí wọn kó fúláàgì Gaza Palestine àti Iran mẹ́tẹ̀ẹ̀ta yẹn ẹ jọ̀ọ́ ṣé Islam tó wá láti Saudi Arabia ṣé kò yàtọ̀ àbí kankan náà ni pẹ̀lú èyí tó wá láti Iran tàbí Palestine. tẹ́ ẹ bá wo fídíò arákùnrin náà dáadáa Canada lélẹ́yìí ó ń sọ fún ìkan nínú àwọn oníròyìn tó ń bi léèrè ẹjọ́ wípé àwọn máa gba Canada yẹn wá ń bí pé bó lẹ́sẹ̀ gbà bẹ́ẹ̀ bá ka àkọlé yẹn dáadáa ọ̀rọ̀ rẹ̀ àlè lò nítorí ọ̀rọ̀ rẹ̀ ó wà abusive ó ní àwọn máa wà táwọn bá di majority táwọn bá ti pọ̀ ju wọn lọ wọ́n sì ń fẹ́ lójú sí wọ́n bímọ sí in fact nílùú tèmi wáyé àwọn náà gba benefit ju ìyàwó wọn ìṣiṣẹ́ ẹ ti rí tán ti wérí benefit ni kò sí benefit tẹ́ ẹ mọ̀ pọ̀ ń gbà gan nílùú yìí àwọn náà mọ gbogbo ibi tẹ́ tọ̀ sí gbogbo ibi tẹ́ lọ kànlẹ̀kùn rẹ̀ tẹ́ fi gba benefit so nídìí èyí wọ́n mọ̀ọ́mọ̀ propagate jihadism yìí gan-an ni ó ti wá ń wà rampant lójoojúmọ́ n tí ọ̀gbẹ́ni ń sọ fún arákùnrin nìyẹn wọ́n tún mú yín dé street kan Canada bó ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ gẹ́lẹ́ tàbí ní Nàìjíríà ká ní Nàìjíríà tán máa gba ojú títì kan tán sì máa sọ fún ẹlẹ́sẹ̀ tí ìjọba ṣe títì fún wípé àwọn kírun lọ́wọ́ yìí ní Friday ó gbọ́dọ̀ gbábí ó ti wá rampart gan o gbogbo ayé ló wá ń dìde lòdì sí wọn gbogbo ayé ní ń dìde lòdì ẹ bá múra wọ ẹ̀yin alálàáfíà kẹ́yìn náà gbóhùn òkè ò kẹ́ ẹ ní àwọn ará bí yìí ò represent yín o torí kó mọ́ lọ di wípé wọ́n mọ̀ tí n bá tún sọ̀rọ̀ jù ni mò ń castigate ìkan náà rèé báyìí ní Canada àṣejù àwọn èèbó náà pọ̀ òun mọ́ o àìmọye fọ́nrán tẹ́ lè rí láṣejù wọn pọ̀ ṣùgbọ́n kí ló dé téèyàn ó lọ orí ilẹ̀ onílẹ̀ orílẹ̀-èdè olórílẹ̀-èdè tó sì jẹ́ pé ìsọmọ ìlú bẹ o ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ rí migrant ni wọn kì í ṣe pé bóyá ìyá wọn àbí bàbá wọn jẹ́ ọmọ Canada ò tán wá bí wọn síbẹ̀ o ẹ̀rí irun orí wọn dúdú ni o ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ rí wọn yìí ṣe Caucasian o immigrant tí wọ́n bẹ̀bẹ̀ asylum débẹ̀ ni o ẹ̀jẹ̀ àgbọ̀ díẹ̀ nù ẹ̀ láwọn ọmọ Canada tán dá dúró pé wọn àgbọ́dọ̀ kọjá títí táwọn ò fi kírun tán ní Canada. Stay, no problem. What's the problem? Okay, stay here. I'm staying here. What's the problem? Okay, it's fine. It's fine. There is no problem. Understand this. You are the problem. No, you are the problem. This is the situation of Lagos, Maryland right now. Maryland don full water. Everywhere is filled up. You get? If you know you are going to Maryland today, abeg, make you know as you dey waka o. Everywhere is filled up like this. Oh my God. If you know you are going anywhere, mostly people in Lagos, here is Maryland. Know your route, know where you are passing, because this place is already filled up. You can see this bike man now. I swear to God. ẹ wo mo rìn pàdé fọ́nrán ni o mo fẹ́ kẹ́yìn ará Èkó kẹ́ bá ń kọ̀ǹfàmù ẹgbẹ́ sóni ló ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ Èkó kò mọ̀ gbọ́dọ̀ sọ máàjì Èkó arómi sálẹ̀ gbẹlẹgbẹ́ ń gangan rèé o ẹ bá ń gbórí kí Èkó òun gangan rèé o ẹ má complain ni o
èkó àrómisá ibi náà ń pè bẹ́ẹ̀ mọ́ kọ̀ǹpléènì mọ́ o. ẹ jẹ́ wá kó ń bẹ jẹ́ àdọ́dọ̀ arábìnrin tí ń yíra ńlẹ̀ nǹkan kan ò sẹ́mi rẹ̀ o. wọ́n ní ó ṣe ríṣẹ́ láti jọ ìní ọdún 18 years lẹ́yìn ìgbà tó ti graduate ni wọ́n ṣe wá send message sí ó receive appointment letter rẹ̀ at Civil Service Commission. àwa náà bọ̀ ọ̀yọ́ o Nàìjíríà. ẹ wo fọ́nrán Yemẹtu tá a mú wá fún yín lánàá tán ní epo dísù kan dédé ń súnú kànga àti sọ púpọ̀ lórí ẹ̀ lánàá ṣùgbọ́n àwọn èèyàn ti ń bú arábìnrin tó di 30 nù kànga o tó ju dóró sí kànga tó lóun fẹ́ fa omi wọ́n ní kò bá mọ́ ti sọ̀rọ̀ wọ́n ní kò bá jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò mọ́ gbọ́n mo ní ìjọba ó mọ̀ àti wípé ojú kòkòrò àwọn èèyàn tán bá gbọ́ wípé kànga kan sun dísù àwọn wọn ní bẹ̀sùbẹ̀gbà wọ́n mọ̀ rọ́ọ̀sì ẹni yìí lè sì mú láìta títí ń fa sìgá dísù ìjóná bíná bá kàn lù yóò jó o. ẹ gbọ́ ṣé bí arábìnrin yìí ṣe sọ bó ṣe ké gbàjarè síta tó ṣe fídíò sódà bó bá jẹ́ nǹkan bó tiẹ̀ kọ́ká wá ní góòdù lẹ́rí inú kànga wọn sẹ́yìn ó sọ wọn ó ti gbọ́n tí mo lè gbọ́n mo sọ dísù góòlù mo ń sọ o dísù náà wọn ò mọ̀ sáá bá tó bá jẹ́ kànga mi n ó dé pa mo lè wọ́n sọ̀rọ̀ tó bá jẹ́nu yáàdì mi ló wà. àyà ní ọ̀gá mi oil well dénú. ní àárọ̀ ọjọ́ tí mo darí ọjà dé èmi fẹ́ lo mi fẹ́ fi fọ́ tòmátò mo wá ní kókó mo lọ kó wá ní kókò sómi nínú kíní wọn mo wá lọ gba kí pé ká sí kànga yẹn pé ká fi wo bóyá omi wà ń bẹ̀ nígbà tágbé bóde dísù la fà bóde. ní gbogbo bíbélì Deuteronomy 14:16 ó ní gbogbo ọjọ́ kún fún ibi ó ní àdúrà la fi ra ìgbà padà ibi yorí ọjọ́ òní mo mú àdúrà mo ń rẹ padà náà dédé wá pátá. ẹgbẹ́ ẹ̀yìn èèyàn mi kí lẹ rí sí fọ́nrán yìí àwọn oníṣẹ̀ṣe wọ́n ti ń bu àwọn kan wọ́n ti ń bu wípé kí ló wá dé di bíbélì bó tẹ̀ jẹ́ wípé bíbélì tán kóòtì náà kò kọ̀rẹ́ẹ̀tì ṣùgbọ́n wọ́n gbìyànjú àdúrà sóhun gbogbo tán inú ìwé Èfísíà ní tán kóòtì wà ṣùgbọ́n wọ́n ṣàkóòtì nǹkan kan wọ́n lè jẹ́ Kristẹni kó jẹ́ wípé wọ́n kàn ń fi wọ́n àgbàgbé ọ̀rọ̀ lé ni ẹ jẹ́ àfìfẹ́ bára wa lò wọ́n kóòtì ó yẹ kán gbàdúrà ní ṣẹ̀ṣe tààràtààrà ni. àwáwí lọ́tún lọ́sì wọ́n ní nínú ṣẹ̀ṣe wọn ìgbàdúrà pé wọ́n máa ń súre ní kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan ní máa ń gbàdúrà nǹkan mọ̀ ní káàdúrà ní ìgbà agbára kọ́ nígbà tí ìṣepè náà ń ṣẹ́ tí wá pọ̀ o. ó dá ilé ìtawà mọ́ fi káde gbogbo abala lérèfé ká tó bọ̀dì sínú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lónìí o gbogbo àṣírí olódòdè tí dínà ṣètò olódòdè lápẹ́ àbí ti gọ́ọ̀mẹ̀ntì wọn tí dínà tú lórí ọ̀rọ̀ wípé wọ́n rí ìyáwó lórí ọ̀rọ̀ wípé ibi tí yacht tí presidential yacht àti presidential jet àti mọ́tò tí ààrẹ ń lò àti mọ gbogbo bó ṣe jẹ́ o ẹ gbọ́nú ròyìn lónìí ṣùgbọ́n ẹ jẹ́ amẹ́nu létí Natasha anála fún yín ròyìn wípé Natasha ti kọ ìwé sí ilé ìgbìmọ̀ asòfin pòun fẹ́ padà ṣùgbọ́n àwọn yẹn wọ́n dá lẹ́tà padà fún o èsì lẹ́tà náà kò fanimọ́rọ̀sì rárá wọ́n lẹ́jọ́ ti wà nílé ẹjọ́ wọ́n lóun ló sì gbá wọn lọ ilé ẹjọ́ mo wá rántí ọ̀rọ̀ bàbá mi Adédọ̀tún wípé ẹ mọ̀ wòṣẹ́ wọ́n sì pàkíyèsí wa sí ńgbà náà o bàbá mi Adédọ̀tún àti bàbá mi kan mọ̀dún tí mo gbàgbé ọkọ̀ yẹn mọ́ bínú tẹ bá ń wò ròyìn tán pàkíyèsí wá sí pé ká sọ fún Natasha kò jogun omi ẹ̀ ń bá jàre tẹ́lẹ̀ mọ́ jẹ̀bi irú ariwo ìkan náà là ń pa fún Sowore lọ́wọ́lọ́wọ́ báyìí orí ààrẹ ló wà mọ́ jẹ̀bi ẹ̀ ń bá jàre a mọ́ jẹ̀bi ńgbà míì tẹ́lẹ̀ bí tí ó sì jàre bá a ṣe pariwo títí tá a jà fitafita lórí ọ̀rọ̀ Natasha àkìlọ̀ fún náà ńgbà náà pé mọ́ tún gbẹ́jọ́ padà lọ ilé ẹjọ́ wọ́n fẹjọ́ ìdílé rẹ̀ ni gbogbo alámọ̀ pé justice system Nàìjíríà rí bákan ẹ sì mọ̀ ẹ tún mọ̀ place gallery ẹ mọ̀ place wọn lọ́wọ́ lélẹ́yìí Natasha ló place wọn lọ́wọ́ kò sí Natasha ló place wọn lọ́wọ́ torí ó ti mọ̀ wípé wọ́n máa fi ilé ẹjọ́ wọ́n máa fi delay rẹ̀ ni táwọn yẹn wá ń sọ ní ìsinmi pé nígbà tẹ́jọ́ ti wà nílé ẹjọ́ òun ló gbà wọn lọ ilé ẹjọ́ lórí ẹjọ́ yìí lórí ẹ̀sùn náà ni lórí pé kò tí ì tá àkó àbó ti tá àkó tó yẹ kó padà sí àárín àwọn wọn láwọn ò gbọ́ gbogbo ìgbà tí bẹ́jọ́ bá ti kógojá àbẹ̀wò àmọ́ rí ṣùgbọ́n ṣé ilé ìgbìmọ̀ asòfin náà sójú òtí wọn ni gbogbo ohun tán bọ́ ṣe ń play yìí tán ń ṣe gbogbo kìíní kò kì í ṣètàbà wọ́n yẹ̀yẹ́ ara wọn ni
aya mi ní ọ̀gá mi ẹ̀yin náà mọ́ padà sẹ́yìn sàn tẹ̀ ń sọ ń pa àwọn yìí ṣé wọ́n ní ojútì mélòó náà lórí Nàìjíríà ló lè fọwọ́ ara rẹ̀ resign mo lóòótọ́ ni àyà àwa ti mọ̀ wọ́n. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni èmi ni gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orin wa orin gbogbo wa ni mo fi kí n káàbọ̀ kò yóò tí ì yí àwọn èèyàn lórí orin náà. Orin ni wọ́n fi wá gbà wá yànjú ọ̀rọ̀ yànjú wà lónìí o. Nǹkan kan sọ sí mi lọ́kàn mo wá fẹ́ kájọ gbé yẹ̀wò. Wọ́n bá ní ká gbé nǹkan yẹ̀wò n ò tí ì make up mind mi lórí ẹ̀. Èmi àtàyà ti jọ ń sọ lọ tẹ́lẹ̀ àyà ló wá ní mi ò ṣe gbé wá síbí mo ní mi ò fẹ́ gbé wá síbí tó ní í ṣe pẹ̀lú olódòdè àti politics. Ẹni mi ò tí ì kíra mi ọ̀rọ̀ yìí ló ká mi lára. Ó ní í ṣe pẹ̀lú olódòdè politics ìran Yorùbá àti ìrìn àjò òmìnira ẹ̀. Àyà ní kí ló ń bà mí lẹ́rù pé bí àárín àwọn tèmi ni mò ń gbé bọ̀ mo ní àwọn èèyàn ti fi politics dá àwọn èèyàn lágara gan lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. Àwọn politician mọ̀ọ́mọ̀ sẹ́ẹ̀tì àwọn kan sínú ìrìn àjò yìí láti fọwọ́ aago sẹ́yìn. Ó ní ṣe bí mo fẹ́ gbé yẹ̀wò ní mo ní ó dáa àyà ìwọ ló kì mí láyà o. Mo ń gbé bọ̀ èmi náà ti wá kíyà mo ti lo oògùn kíyà. Mo ń gbé bọ̀ sọ́dọ̀ yín mo fẹ́ kájọ gbé ọ̀rọ̀ kan yẹ̀wò. Ó ní í ṣe pẹ̀lú olódòdè. Ó ní í ṣe pẹ̀lú àwọn olóṣèlú. Olódòdè láàbì ṣe example. Ó ní í ṣe pẹ̀lú ìrìn àjò wa ó sì ní í ṣe pẹ̀lú ìtúsílẹ̀ bàbá wa Sunday Igboho. Ó wá ní í ṣe pẹ̀lú ìran Yorùbá. Yóò jẹ́ àárí àwọn nǹkan kan yóò jẹ́ kí ẹ̀yin náà láǹfààní àti láti gbà mí ní ìmọ̀ràn tàbí kájọ gbára wa mọ̀ràn ìdí táwọn ọba wa ṣe ń ṣe báyìí. Ẹ rí pé bàbá wa ò ní sọ̀rọ̀ kan nígbà tí bàbá wa Sunday Igboho lọ bẹ̀. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan kí ló dé tó jẹ́ wípé àwọn táwọn sọ pé àbá wọn ṣe ẹ mọ́ wulẹ̀ dìbò kí ló dé tó jẹ́ pọ̀n náà látún wá ń padà tó dàbí ẹni pa ń padà tún wá bá. Wọ́n sọ̀rọ̀ kan mo sì dúró lórí ẹ̀ political will olóṣèlú ò dá òótọ́ ni olóṣèlú òṣùwọ̀n òótọ́ ni ṣùgbọ́n sí rí agbára tó wà lọ́wọ́ olóṣèlú a ní ìdí ẹ̀ kí n yọ ògo mi kẹ́rí mi dáadáa a ní ìdí ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ sọmọ Yorùbá jẹ ààrẹ rí mo gbọ́rọ̀ yẹn a lò fẹ́rẹ́fẹ́ bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn tán bí bàbá kan léèrè mo tún lọ tún ọ̀rọ̀ bàbá yẹn gbọ́ pé sọmọ Yorùbá jẹ ààrẹ rí lóòótọ́ ẹ bá ń dáhùn lónìí o tá bá ní ọmọ Yorùbá tí ò lábùlà tán fomi là Ọbásanjọ́ tẹ̀sí ní ìsọmọ Yorùbá ọmọ Yorùbá ni ó ṣùgbọ́n tán bá ṣe DNA wọn tán bá ṣe DNA ti ìwé àwáyé tán ṣe DNA ti Ọbásanjọ́ láti fi mọ ibi tí bàbá ti wà yóò sọ pé wọ́n wá nílẹ̀ Yorùbá wọ́n DNA so ẹrù pé ká láti mọ ẹni tó bímọ nìkan náà ń fi DNA mọ̀ ni wọ́n ń fi DNA mọ ibi tí origin ibi téèyàn ti ṣẹ̀ wá so yóò sọ iye percentage tí ó sọ nù tèmi 99.9 ni ó sọ pọ̀mọ Yorùbá ni mí nù tèmi ṣe wá rí tán bá ṣe ti bàbá Ọbásanjọ́ yóò sọ pọ̀mọ Yorùbá origin ibi kan tán ti wá náà nú ẹ̀jẹ̀ wọn Yorùbá ń rọ̀nù bẹ́ẹ̀ ṣùgbọ́n lábùlà àfi bú wọn o ti tààkò tá a yàn náà báyìí a yàn kó yanjú
nítorí wọ́n ní oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Irú ọmọ tí Olúwo bá bí ọ̀rọ̀ yanjú ní o yóò dìròyìn máa lọ́wọ́ ẹ mọ́ wọ̀rí. N ò kò sáàyè kíkira mọ́ àkí Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹjẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, káàkiri Ọlọ́run, adáwọ̀ pé ògo yìí padà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo mọ rírì ẹ̀yin èèyàn mi, ẹjẹ́ àfimọ́ báwọn. Bí irú Olúwo bíyàwó rẹ̀ bá bímọ, mo ń bọ̀ náà àkórí ìròyìn Adam tútù wájú àní pẹ́. Bí irú ìyàwó rẹ̀ tó jọmọ Fúlàní àbọ̀mọ Haúsá yẹn bá bímọ, sẹ́nu pé yóò claim ọmọ Yorùbá, àwọn sẹ́sàmpù ni o. Bó náà bá di irú tó dìgbà lọ́jọ́ iwájú, irú tí Ẹbọra Òwú dì, òun náà àbáwọn èèyàn rẹ̀ wọ́n mọ̀ claim pé ọmọ Yorùbá ni, tán bá fi sípò, tán bá ń rotate ipò, wọ́n fẹ́ fi Ìgbò sí kí Ìgbò kọ́kọ́ jẹ, káwúsá náà jẹ, tó bá kan irú ọmọ Olúwo yẹn sẹ́wọ̀n kan ní ọmọ Yorùbá ló kàn. Ṣùgbọ́n Yorùbá yàtọ̀ sí Yorùbá o, a ti dé ìkóríta ẹ̀ báyìí. Ká tètè ya máa fa àwọn ará bí létí kán lè mọ̀ wípé bọ́n ní kẹ́yàn kan mọ́ rè fẹ́ Ìgbò, ní mọ́ rè fa Haúsá, bó wọ̀ kó gbà lóyìnbó lọ kó wá kó lọ fẹ́ Caucasian, bó wọ̀ kó gba Ìtàló wá ń bí kó wá fẹ́ Ìtàló. Irú ọmọ tó bá bí àbùlà ni. Béèyàn bá fẹ́ òyìnbó lọ Nàìjíríà tán bá bímọ, kí náà máa ń pè wọ́n? Tòkunbọ̀ náà sábà máa ń pè wọ́n half caste. Half caste wà ní Nàìjíríà ni. Ọmọ Yorùbá tó bá ti fẹ́ obìnrin ta tàbí obìnrin Yorùbá tó bá ti lè fi ọkùnrin nù ràn míì, half caste lọmọ rẹ̀, half caste ń bàbá Ọbásanjọ́, half caste nínú Nàìjíríà. Torí ẹ̀ láti sọ̀rọ̀ yìí, a tọ̀ dọ́dọ̀ olódòdẹ àmọ́ mẹ́ o àní pẹ́ rárá. Alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn wa tò ní àáfinira wa ń gìnìgìnì wọ́n bínú pààrà ìkìra wa báyẹ̀ bá wáyẹ̀ mọ́ bá pín kó kalẹ̀ kó kápọ̀ ẹ̀ mọ́ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ adé ibi táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti ń páláriwo sí ti ìjọba kíkankíkan wípé kí wọ́n mọ́ ṣàṣìṣe láti gbé lórí ọ̀rọ̀ insecurity, pé kí wọ́n mọ́ ṣe àṣìṣe láti gbé dé gan àwọn ìbọn pátápùpù, àwọn ìbọn sakabula, ìbọn táwọn kìkan tó yìn, kí wọ́n ṣe àṣìṣe o. Ìgbésẹ̀ tí ìjọba olódòdẹ ìfẹ́ gbé ìgbésẹ̀ tó lákínní o láti dá ẹgbẹ́ forest guard àtàwọn tí ó mọ̀ sọ àti police, state police ilẹ̀ àti ẹ̀gbọ́n táwọn state police, ṣùgbọ́n tí orí forest guard náà ti ń bẹ̀rẹ̀ báyìí wọ́n wá ń kí wọ́n lọ wípé bẹ́ẹ̀ bá fẹ́ ló kó èèyàn lọ́rùn, òkú èèyàn méjì lọ́rùn, ẹ mọ̀ sí mistake tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ da àwọn aráàbí ìsinú igbó kán rè mọ́ dàyà kọ àwọn bandit, àwọn Fúlàní gan bandit Fúlàní, ẹ mọ́ kó dé gan lé wọn lọ́wọ́ o, ẹ mọ́ kó ìbọn tó ń kì lé wọn lọ́wọ́ o. Àmọ́ ń bẹ́ẹ̀ bàbá yẹn ganu sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ make sense gan, ìgbà táwa kò ń bẹ̀ tán láyá wa mọ́ bí mi ní question kan mi ò tí ì rí dáhùn, ṣùgbọ́n lónìí á dáhùn ẹ̀tọ́ àti rí èèyàn bá dáhùn. Ìmọ̀ bí mi pé kí ló dé tí àwọn ọmọ sí ológun bá dàyà kọ àwọn agbésùmọ̀mí tàbí àwọn bandit, pé a máa ń mọye ìròyìn máa ń gbé àwọn iye àwọn bandit tó kú, ṣùgbọ́n wọ́n gbé iye àwọn ọmọ ológun tó kú, pé àwọn iléeṣẹ́ ológun Nàìjíríà náà sì rèé wọ́n máa ń fà sẹ́yìn, wọ́n ì tí ẹ sọ fún wa, wọ́n ì já mọ̀ bóyá ọmọ ọ́fíìsà àwọn kankan kú àbí kò kú. Náà bá béèrè lọ́wọ́ ọ̀gá ológun yìí, mo láàyà bọ́ bí ìbéèrè tó ti ń bí mi ti pẹ́ rèé o, wọ́n ti fẹ́ dáhùn ẹ̀ bí o, àyà ní kí n dúró kí n mọ́ kánjú, ó ní kakúkú ó láàárẹ̀ èèyàn láàrin wa náà nù ìdílé aláyọ̀ ẹ̀ tí ó ti máa béèrè, torí kìí sí òun nìkan náà máa béèrè. Bá a bá gbé ọ̀rẹ́ mi Bright wá láti Delta, wọ́n máa ń ní kí ló dé tí wọ́n fi máa fi ojú àwọn tán fi ẹ̀sùn kàn afurasí wọn àti condemn wọn, afurasí wọn àti convict wọn, pé kí ló dé tán fojú wọn hàn, tán máa fojú wọn pamọ́, tán bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ìyún nǹkan la wá mú gbọ́ lónìí, ṣùgbọ́n ilé tó jẹ́ pé tán bá tiẹ̀ wá pa wọ́n, wọn ì sọ fún wa kí ló dé. Ṣé àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ni àbí kí ló dé gan táwọn iléeṣẹ́ ológun ìṣe sọ? À ń bọ̀ ń bẹ̀, ọ̀gá ológun náà fẹ́ jíṣẹ́ fún àwọn fẹ́ sọ lónìí. Bá a bá ti wá kó ń bẹ̀ tán, a gba ọ̀dọ̀ bọ̀dà Délé Mọ̀mọ́dù lọ, Chief Délé Mọ̀mọ́dù, níbi tán ti ganu sí máìkì
wọ́n ní lórí ọ̀rọ̀ presidential ticket tí wọ́n zone sí south south wọ́n nínú bí Wike gan àtẹgbẹ́ APC wọ́n fẹ́ dà wọ́n lágbónú wọ́n ní kí ló ń kan wọ́n lára wọ́n ní sáà lè ráàyè fáwọn káwọn sọ̀rọ̀ sí wọn káwọn fọ̀rọ̀ gbá wọn mo ní ẹ mọ́ bọ̀ ààyè wà láti fi yín pa wẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ sí wọn àwọn náà wọ́n dá yín lóhùn ṣùgbọ́n àwọn ò fi yín pa wẹ̀ẹ́dẹ̀ wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ bí ara ṣe ń kan Wike bí Wike ṣe ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì tó fẹ́ lo influence pé òun mọ̀ èèyàn judiciary peter ti ń sàn ẹ́ lọ́wọ́ ní dókítà kan bá pè wá ó ní ẹ mọ̀ dán lóhùn o ó ní ó yẹ kójú gba Wike tí máa ń pariwo Mr Project làyà náà bá ní kí ni Wike ṣe fún yín ó ní àwọn ti daṣẹ́lẹ̀ mo ní ń bo ó ní Àbújá nìkan ni o mo ní sí òtí ìdẹ́kọ̀ ẹ mọ́ ti ìjò òdẹ́kọ̀ wọ́n ti daṣẹ́lẹ̀ àwọn dókítà residential doctor àbí resident ní residential àwọn resident doctor ti daṣẹ́lẹ̀ l'Àbújá wọ́n ní àwọn òṣìṣẹ́ mú kí ló dé kí ló fa ọ̀wọ̀hù àyà ní n tó fa ọ̀wọ̀hù láàrin wọn náà ló fa ọ̀wọ̀hù lórí ọ̀rọ̀ ti strike àwọn Nupengi o pé ṣé mo gbọ́ pé Nupengi náà ti mo ní mọ́ ti ìjà kó lórí ọ̀rọ̀ àwọn dókítà yìí ẹ̀mí ò láàárọ̀ àwọn aláìsàn wọ́n mọ̀ kérò ọ̀rọ̀ oníta bá dénú àkójọpọ̀ ròyìn ààfin dókítà láàyè mo ní ó dá ó ní ká mẹ́nu létà àwọn Nupengi náà ó ní ṣe mo mọ̀ pé ọ̀rọ̀ wọn ò tí ì níyànjú wọ́n sì ń fà kó tí ì tóra wọn kóra wọn lọ sí iwájú ìjọba àpapọ̀ kò sáàrẹ̀ ńlé tó lè bọ́n dá sí ààrẹ nìkan ló lè bá Dangote sọ̀rọ̀ àwọn dẹ́rẹ́bà Dangote náà ti ń wọkọ̀ àjàgbé rẹ̀ náà ní àwọn ò lọ sábẹ́ Nupengi àwọn lọ́ọ̀yà kan náà ti dá sí bàbá Fálànà náà dá sí lánàá àwọn kan gbèsè Nupengi lẹ́yìn bàbá Fálànà gbèsè Nupengi lẹ́yìn bẹ́ẹ̀ ni àwọn kan gbèsè Dangote lẹ́yìn wọ́n ní òfin tó gbé Nupengi kalẹ̀ kò sọ wípé àwọn nìkan náà gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ trade union ṣé ẹgbẹ́ trade union táwọn dẹ́rẹ́bà Dangote wà ṣé wọ́n wà registered sí kí ló dé tí Dangote lóhun ọba Nupengi ṣe tó sì jẹ́ wípé àwọn gangan lẹ́gbẹ́ tí ń rí sí wọ́n ń gbépo ní o wọ́n ń transport epo wọ́n sá sí wọ́n ti ti iléeṣẹ́ wọ́n ti ti dẹ́pọ̀ o wọ́n sá ti dẹ́pọ̀ pàbáyì wọ́n san kọ́kọ́rọ́ ni mo ní ṣe ìyà méjì ò ní wá jókòó gbẹ̀ báyìí sí bí Yorùbá ló ní ìyà méjì ò kì í jókòó gbẹ̀ àwọn resident doctor àwọn aláìsàn kérora tún ní jẹ́ kán répo Nàìjíríà black market làwọn èèyàn tún máa ra yóò lè nínú economy tó ti lè yìí wọ́n ní ká sá fún wọn láàyè náà àkójọpọ̀ ròyìn ẹgbọ́ sí ká fún wọn láàyè wọ́n ní bẹ́ẹ̀ ni àmọ́ ń bẹ́ẹ̀ náà àkójọpọ̀ ròyìn lónìí náà ni kò ní dọ̀la àní pẹ́ rárá àní fi àpò yín ṣòfò bá a bá pò ń bẹ̀ tán ti gbàgbé olóore yín ọ̀rọ̀ yẹn ju tá a fẹ́ sọ lónìí yóò lè díẹ̀ o ẹ bá ń gbáradì ni o ṣùgbọ́n bàbá yìí à ń gbé wọn bọ̀ ẹbí bàbá Ọdẹ́rìnlọ táǹtì gbọ́n pa ìtàn Ọdẹ́rìnlọ rí wọ́n ní àwọn gangan náà gba gbogbo ìran Yorùbá lẹ̀ lọ́wọ́ Fúlàní pé ká ní kì í ṣe ti Ọdẹ́rìnlọ tọ́lọ́ rán sí ìran Yorùbá táǹgbọ́tàn yẹn rí wọ́n ní kò bá mọ́ ṣẹ́kù ilẹ̀ kan ṣoṣo tí ọmọ Yorùbá wọn náwó sí pé ilẹ̀ àwọn rèé pé kò bá mọ́ sí ọmọ onílẹ̀ débi pé wọ́n ní ajagunbalẹ̀ pé tẹbí tán bá nílẹ̀ náà mọ̀ ní ọmọ onílẹ̀ lélẹ̀ ọmọ onílẹ̀ lélẹ̀ pé gbogbo bá ti wọ́n sọ pé àwọn onílẹ̀ pé wọ́n bá ti gba gbogbo ilẹ̀ lọ́wọ́ wa mo níbo àwọn alálẹ̀ wà ńkọ́ ọmọ onílẹ̀ wà alálẹ̀ wà ibo làwọn alálẹ̀ ìbá lọ wọ́n ní èèyàn gbalẹ̀ wọ́n bá ti gbalẹ̀ alálẹ̀ ti di tiwọn nìyẹn mo ní ṣe lóòótọ́ wọ́n ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa mọ̀ nìyẹn pé táwọn Fúlàní bá ti gbalẹ̀ gbogbo lẹ́nu oko tán ń tà fún wọn tán ní kán máa da ẹran ṣùgbọ́n nínú ọpọlọ àwọn Fúlàní wọ́n ti fáwọn ńlẹ̀ forever nìyẹn tó jẹ́ pàjẹ́ńdà tán gbé bọ̀ nìyẹn pé tán bá sì ti gbalẹ̀ lọ́wọ́ yín habitation àwọn alálẹ̀ nìyẹn alálẹ̀ ìbáyàn gbénú ilé ló nílẹ̀ gangan ló nílẹ̀ àwọn alálẹ̀ gangan ló pé nítorí ẹ̀ lórúkọ wọn ṣe ń jẹ́ alálẹ̀ àwa ọmọ nílẹ̀ làwọn ọmọ tá a tára àwọn ọmọ títí tó fi kan ìran wa pé nígbà tó bá sì ti gbalẹ̀ bí ìgbà téèyàn gbalé lọ́wọ́ onílé ni bíjọba bá ti gbalé lọ́wọ́ onílé ẹwù wọ́n sì gbalé lọ́wọ́ wọn ní ìyànà òwòrò ìjọba lónìí wọ́n ti gbàánu so bí Fúlàní bá fi lè ráàyè gba ilẹ̀ nǹkan kò lórí nǹkan àlùmọ́nì wà nínú ilẹ̀ o inú ilẹ̀ làwọn alálẹ̀ náà wà ní nǹkan farasin sí o àbí nígbà tí wọ́n sin gbogbo wọ́n bá sin ọba ní ìsìn àbí wọ́n sin gbogbo àwọn kì í sẹ́nu ilẹ̀ náà sí wọ́n sí Ọlọ́run káàbùlẹ̀ fún wa ni àmọ́ bẹ́ẹ̀ á sọ pọ̀ lọ́rọ̀ o bàbá yìí ganu sí máìkì wọ́n ló yẹ kí ìjọba recognize Ọdẹ́rìnlọ wọ́n ló yẹ kí ìran Yorùbá náà
kán mọ́ gbàgbé ẹ̀ ó yẹ kán ṣe nǹkan kan ńlá kan gbòógì tá a fi mọ́ rántí pé ẹni ní ò jẹ́ kí Fúlàní kò já wa gbà. ẹgbọ́ sódà bẹ́ẹ̀ à ń gbé bàbá yẹn bọ̀ wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ bá a bá ti wá kú òǹbẹ̀ tán ibi tí gọ́ngó tún ti sọ àádé JAMB níbi tí ọ̀gá iléeṣẹ́ JAMB ti ganu sí máìkì wípé ẹ mọ́ bu àwọn ju gbogbo kùdìẹ̀kùdìẹ̀ tẹ́ ń bá lọ́wọ́ àwọn yìí wípé àṣírí àwọn tí ń jà wọn lólè ti tú pé technology based high tech tí ẹni kì í ṣe technology nìkan high tech based olè náà ń jà wọn pé AI náà fi ń jà wọn lólè pé bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe ń ṣe malpractices nísìn pé ṣe bínú ilé inú yàrá ìdánwò họ́ọ̀lù ìdánwò tán bá ti ń ṣèdánwò lọ́wọ́ náà máa ń kó invigilator sí káwọn mọ́ bá cheat wọ́n ní wọ́n ti ẹ̀ cheat mọ́ nínú yàrá ìdánwò wọ́n níbi tán ti ń ṣe registration báyìí náà ti ń cheat mo ní bò ó ní wọ́n ṣe ń ṣe àwọn wo ni tẹ́yìn náà sì lè mú wọn ṣe ẹ̀ láwọn èèyàn tó mọ̀ ń pa technology ní ara tá à ń bá wọn sọ̀rọ̀ báyé bá ti ń yí Bobby ká máa bá wọn yí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìjọba Nàìjíríà wọ́n grow technology wise àtọlọ́pàá EFCC ọ̀gá wọn ń pariwo lọ́jọ́ sí pé àwọn ọmọ tí ń já olè lórí ẹ̀rọ ayélujára wọ́n ti lọ fáàdù àwọn lọ ẹni tí ó bá sì mú ọmọ tí ó bá mú olè tí ń fi technology jalè imagine kéèyàn mọ́ fi AI jalè ẹ̀yin ò sì mọ́ ń pa AI bọ́n fi AI ṣe fídíò ní ìsìn ẹ̀ lè sọ yàtọ̀ láàrin fídíò tán fi AI ṣe àti eléyìí tí Bobby ṣe fúnra rẹ̀ bọ́n bá fi AI gbé Bobby kalẹ̀ bí Bobby ṣe wà èyí tán bá fi AI ṣe yóò tún fine yóò tún clean yóò tún wà colorful ju eléyìí tí Bobby ṣe originally AI mọ́ ni wọ́n ní AI náà fi ń jẹun lólè náà fi ń cheat báyìí lórí exam JAMB à ń bọ̀ ń bẹ̀ wọ́n fẹ̀nu ara wọn sọ bá ti wá kó ń bẹ̀ tán eléyìí tí ó fẹ́ dàbí àwàdà ṣùgbọ́n kì í ṣàwàdà o àná la múròyìn kan wá fún yín lánàá tá a ní Abbas Tajudeen bọ̀dá Abbas speaker wọn ní House of Representatives òun àti Minister of Finance náà mọ̀jọ wà kú tí n bá rí fọ́nrán yẹn á lò díẹ̀ á ti sọ owó ròyìn tá a lè sọ lórí ẹ̀ lánàá ṣùgbọ́n bí n bá rí fọ́nrán yẹn á lò díẹ̀ tí n bá wá rí ọ̀dọ́ Melaye gangan là ń lọ Dino Melaye òun náà ti padà wálé tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ tí Dino sọ ó sọ kò wá kún gbé ọ̀rọ̀ sáà rẹ̀ lórí ọ̀rọ̀ ìyàwó náà ni ó ní language tí Tajudeen lò lánàá lòun náà ó lò lónìí ó ní reckless borrowing ó ní gbò bá yá ààrẹ Tinubu ó ní wọ́n gba opay lọ mo ní kí ní jẹ́ opay ṣé ìsáwọn gbọ́mọlé láńtà àyá ní ọ̀gá mi àṣà ààrẹ Tinubu wá ní ọmú kankan tó fẹ́ gbélé láńtà ni mo ní kí wọ́n fẹ́ gbélé láńtà mo ní àyàwó gbẹ́nu rẹ̀ dákẹ́ ibi tá a ti sọ yín lọ́wọ́ ni Dino Melaye ti ní cellphone ní time torí ọ̀rọ̀ tó ń sọ ní ìsìn ọ̀gá àtọmọṣẹ́ ti ń jiyàn lé lórí ẹ jẹ́ kó ń fi ẹnu ara àwọn sọ ibẹ̀ nu wọn nìkan láti gbọ́pọ̀n òun ló dáa fún ọ láàyè àti ń béèrè tí ìpẹ̀sẹ̀ kọrin wọlé torí ẹ̀ mọ̀jórin lọ àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ àgbè Dino Melaye wá lónìí náà ni kò ní dọ̀la bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà á fi léyìí á fi káde gbogbo abala àkórí ìròyìn ńlẹ̀ ọ̀dọ̀ bàbá wa Ebenezer Obela ń lọ mo ní ọdọọdún náà fẹ́ máa gbé ìròyìn bàbá yìí ni pé bàbá yìí kú ẹ jẹ́ ńlá mọ́lẹ̀ fún yín bàbá ò kú o bàbá tí wàá fọn mú pé sánran yín sáwọn ni ẹ̀mí àwọn ogun Ọlọ́run ló ní ẹ̀mí àwọn lò bọ́lọ́run bá ti lóyá àwọn ò sì tí ì sọ fọ́lọ́run pé yá kí ló dé tó jẹ́ pọ́dọọdún lẹ máa gbèrò yín pé àwọn kú gbogbo tí bàbá bá sọ á sọ lónìí kò ní dọ́là ní rí jù báyìí lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wa mi tá ti mọ́ dam tútù wájú tá ti mọ́ tẹ̀lẹ̀ tútù ọ̀rọ̀ ló ká mi lára tá a fi kíra wa ẹ sáàràn tí bá ń fò tẹ́lẹ̀ ibà kéde fóòdù anẹ́sàn Yorùbá nìsàn káàfà tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pápá àpẹjẹ àyà fọ́tò wa ó dá ní pápá àpẹjẹ transfer sínú abala tí ó mọ́ tẹ̀lé abala sánáwọlé ẹjẹ àyà fọ́tò ẹ ṣe cheese ẹ ṣe musin ẹ ṣe olóòṣà ẹ ṣe pọ́ọ̀ ẹ ṣe wo tó bá wù yín ẹ sá sí olóòṣà sínú ẹrẹ́rìn ayọ̀ ẹwẹ́yẹ ẹwẹ́yẹ orin mo ti èmi tún ti ń kọrin lọ́nu ẹwẹ́yẹ àfi pàkà ẹ̀mẹ́ta ló lọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọ́tò ayọ̀ wa ni wọ́n ní lu fọ́tò wa fún RIP láti Ọlọ́run alákọ̀ọ́kọ́ ní abala ti sáná wọlé ẹjá dé orílẹ̀-èdè Faransé níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n gé orí ẹlẹ́dẹ̀ ó pọ̀ wọ́n wá ń rè gbé bígbà tí wọ́n bá ń gbé ẹbọ
ẹbọ kàǹkà tí ń kagún láyà wọ́n wá ń rè gbé síwájú àwọn mọ́sálásí ní Faransé. Sì mọ̀ pé orílẹ̀-èdè Faransé ní gbogbo Europe ni mo ń sọ ó ní orílẹ̀-èdè tó ń gba àwọn mùsùlùmí lálejò jù. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣe rí ìfàǹfà tí ń wà káàkiri Europe, ní Germany ní o, ní Netherlands ní o, ní àwọn Dutch, ní ọ̀dọ̀ wa Gambi, ní France ní o, ní London UK fúnra rẹ̀. Àwọn èèyàn tí ń dìde lòdì sí àwọn mùsùlùmí ní Ọ̀yọ́ sọ. Ẹ ń bá bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ dáadáa lọ sórí TikTok, ẹ rí wọn bẹ̀, tàbí lórí Instagram. Àwọn èèyàn àwọn ìlú yẹn ń dìde lòdì sí wọn. Kò sì ní nǹkan méjì inú bí kò sí wípé àwọn kan kọjá ààyè wọn, àwọn oní jihadist láàrin wọn. Mo rí kan lánàá ní France náà ni o, ara tó fa kíní rẹ̀ o. Mo rí kan náà UK àbí US, I think it's US, no UK. Mo rí kan náà UK níbi tí arákùnrin kan ó sì páàkì mọ́tò sójú ọ̀nà, ó sì bọ́lẹ̀, ó sì ń bá arábìnrin kan jà wájú ilé rẹ̀, ó sì ń pè lẹ́lẹ́dẹ̀, ó sì ń fẹ́ tutọ́ sí lójú. Arákùnrin kan wá bọ́lẹ̀ nínú mọ́tò wá dá sí, ó dẹ̀ fẹ́ lọ na arákùnrin yẹn náà. Àwọn mùsùlùmí Taliban yẹn àwọn ni àwọn tí inú ń bí wípé Israel ń ju àdó olóró sí Gaza. Kí ló wá kan UK, kí ló kan France, kí ló kan wọ́n bẹ́ẹ̀? Tó bá ń ju àdó olóró, ẹ̀ sì gba Israel lọ́kẹ́ lọ ṣe ìwọ́de. Lóòótọ́ wọ́n máa ń ṣe ìwọ́de yẹn wípé àwọn jọ lọ́wọ́ sí ni, pé wọ́n lè dá kíní lọ́wọ́ kọ́ ìyẹn Israel. Ṣùgbọ́n kí ló wá kan kẹ́ mọ́ tutọ́ sáwọn ọmọ ìlú wọn tán gbà yín lálejò, kẹ́ mọ́ tutọ́ sí wọn lójú. Ìkan ọmọ French, ìkan ọmọ France ń play keyboard níta gbangba ní ojú square tán ti máa play, wọ́n lè pariwo ń bẹ̀. Ìwọ dẹ̀ lọ síbẹ̀, ó dẹ̀ mú ìdí báírò, ó dẹ̀ mú lọ́wọ́ bí ìgbà tó fẹ́ fi gún, ó dẹ̀ sọ fún wípé ìyẹn kan náà oníjàgíjàgan yẹn ní ìkó gbogbo mùsùlùmí pọ́ǹtẹ́ mi kí n là kó mọ́ dàbí tọjọ́ sí táà sọ táà là. Ó dẹ̀ stop piano yẹn, ó dẹ̀ dún kòkó mọ́ wípé tí ò bá stop láti máa play music, pé kó ṣe kó mọ̀ wípé music haram ni. Ọmọ France ní bá wí o. Mo tún ríbi kan náà ní Deutschland, wọ́n dẹ̀ attack, wọ́n gbé kíní flag Gaza àti Palestine lọ́wọ́, wọ́n dẹ̀ attack àwọn ọmọ Dutch. Ìkan wọn forí ẹ̀ mọ́lẹ̀ báyìí nínú ìlú wọn. So galigali wọ́n ti ń pọ̀, ó ti ń lékè nkà gan. Àwọn ọmọ onílùú sì ti, in fact, immigration protest tó ń lọ káàkiri ní UK ó lọ́wọ́ pé àwọn ò fẹ́ rí àwọn ọmọ Gaza, àwọn Palestine tàbí anybody tó bá jẹ́ ti Muslim. Mo rí fọ́nrán kan, ṣùgbọ́n later mo rí wípé AI náà fi ṣe, níbi tí Trump ti ń sọ wípé, àbí kí n fi hàn yín, AI ni, níbi tí Trump ti ń sọ wípé àwọn ò fẹ́ rí Muslim mọ́. Ó sì ti sọ láyé ìgbà kan tó kọ́kọ́ ṣe kíní, the first time ẹ̀ tó kọ́kọ́ ṣe president, tó ban àwọn Muslim, but láwọn ìlú kan ni, kì í ṣe gbogbo Muslim lágbàáyé. Ṣùgbọ́n fọ́nrán tí mo wá rí, ẹmọ́jà lò AI ni. Wọ́n wá ní tó dífá tí àwọn ọmọ onílùú báyìí tán fi ń gé màálù kiri pé ṣé ẹ̀ kìí jẹ, àtọ́ fi ń gé ẹlẹ́dẹ̀, orí ẹlẹ́dẹ̀ kiri pé ẹ̀ kìí jẹ ẹlẹ́dẹ̀ àrí. A wà so yín, èèwọ̀ yín láàfún yín. Jáwé bọnu kó oríṣẹ́ odi, jáwé ọ̀pọ̀tọ́ oríjà ejò bá náà mi oríjà mọ̀mọ́ mi rí Scott Àdìgún wọn ní bọ́ ọmú kékeré. Mọ́ mi àbí akíṣe mọ́yìn ò ní bọ́ ọmú kékeré, mọ́ mi mo róhun, wọ́n ń pera wọn kọ́sìn mi ṣe kọ́sìn yìí, mọ́ mi nìyẹn o, mọ́ mi lẹ jẹ́. Lọ́rọ̀ kan wọ́n ní àwọn ọlọ́pàá, wọ́n ní inú àwọn náà wá ní ó dáa o, àwọn ò sì ti ọmọlúwàbí, àwọn wo ní kú orí ẹlẹ́dẹ̀ kiri, wọ́n láwọn ọmọ onílùú ní kò sí tẹ́ ṣe fún wọn. Lọ́rọ̀ kan tá a fẹ́ fàyọ̀ ń bì náà ni pé wọ́n ti láwọn ò wà wọn o, torí ìjọba ò lè mọ́, torí ìjọba gbà fàyè gbà wọ́n pé ẹsẹ̀ sí. Ṣùgbọ́n àwọn ọmọ onílùú báyìí, especially àwọn tó máa ń pè ní àwọn tó máa ń jẹ́ extremist yẹn, the pure funfun gangan, wọ́n náà gangan ń pín orí ẹlẹ́dẹ̀ kiri báyìí o ní France.
bẹ́ẹ̀ náà ni ní UK wọ́n pọ̀ bí wọ́n ń fojú àwọn UK hàn èèmọ̀ èmi ìfẹ́ dé channel tó ti ń sọ ẹ̀ ní torí bóyìnbó náà sì ní lọ́wọ́ ilé náà di ẹ̀rù ẹ̀já kò ń bẹ orí ẹlẹ́dẹ̀ náà sáà ń pín kiri gbogbo mọ́sálásí ní ìsìn ẹjá wá dé inú ìròyìn tí ó máa tẹ̀lé o lórí ọ̀rọ̀ ti strike tàwọn nupengi wọ́n ní wọ́n ti sọ wípé Dangote lóhun ò ní gbà nupengi láwọn ò ní gbọ́ strike tẹ̀síwájú àwọn trade union ti ń gbépo tán bá ti ṣiṣẹ́ ibólẹ́ ti repo epo pẹtiró àbẹ́ gbàyè mẹ́tú lọ nìbàdàn ẹ̀wọ̀n kan náà dìtẹ́ẹ̀tì epo dísù nínú kànga bóyá gbogbo wa kákú mọ́ gbékẹ́gì lọ ọbẹ̀ káyè mọ́ gbọ́n epo akànní ayé yẹn létí yẹn ni bọ́rọ̀ bá ti yanjú àjẹkẹ́ mọ̀ ṣùgbọ́n títí dìda ìtàǹgbéròyìn kò yanjú o eléyìí ni ó wà mú wa sún síwájú á dé ọ̀dọ̀ Kẹ́mi Badenoch ìròyìn tún kan lónìí kí ló fa ìròyìn lónìí Kẹ́mi Badenoch ní kìlọ̀ fún ìyẹn ke Starmer wípé wà òun ká lò lójú so rántí ọdún kan tí orílẹ̀-èdè UK jẹ gbèsè tán yá owó lọ́wọ́ IMF loan pé 5 decades náà fi san gbogbo owó yẹn jẹ́ $3.9 billion náà yá ń gbà náà nígbà tí economy fẹ́ wọ recession pé bóun ṣe ń wọ yìí pẹ̀lú bó ṣe handle economy pé nǹkan ó bàjẹ́ lọ́wọ́ rẹ̀ o ó jẹ́jẹ́ kó wá bọ́ ṣe àmọ́ ni yóò dùn máa wà nù kó sàti lórí oyè yẹn onítàwọn ọmọ Yorùbá wọ́n ní she expressed deep concern that without a robust economic growth plan the UK could face a repeat of the scenario where Jim Callaghan's Labour government secured a $3.9 billion loan, IMF loan, to prop up the pan nearly 5 decades ago. Badenoch accused Prime Minister Keir Starmer's administration of driving the UK into a doom loop of escalating taxes, fragile public finances, and surging borrowing costs. Èmi rò pé bí nìkan náà ti ń yáwó ni àṣà náà ń yáwó. She argued that Labour's failure to prioritize growth could push the nation toward fiscal ruin, forcing it to seek international aid. Èmi hàn pé UK náà máa ń seek international aid o. Lọ́rọ̀ kan Kẹ́mi ní kìlọ̀ fún wọn wẹ́jà kó mbẹ́ já wá dé ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó ìròyìn yìí mo mọ̀ wọ́n gbé ni níbi tá a ti mo kàn rí àwọn kan wọ́n ní àwọn ọmọ nílé iṣẹ́ búrẹ́dì kí ló dé kí náà ń ṣe ń ta sáà ń ṣe sanitation ni war against discipline ṣé ní Friday àbẹ́ ní Saturday ṣé bakery wọ́n dọ̀tí ní bẹ́ẹ̀ bá sì dé àwọn bakery tó ti ń ṣe búrẹ́dì lóòótọ́ mo ti rí picture kan tí kan náà wọ́n ti ń ṣe búrẹ́dì tí ń to flour sínú agolo ó ti sùn lọ sórí búrẹ́dì ó sì ń datọ́ sórí búrẹ́dì tí ó gbé sínú iná mo ní inú iná ní lọ ó bá ti dé inú iná yọ̀rọ̀ ó kù gbogbo yọ̀rọ̀ tó bá dà sí yóò kù ẹ̀mọ́ ti ń jẹ́ yọ̀rọ̀. Wọ́n ní the Lagos government has ordered 2 bakery workers to serve 2 weeks of community service after they were accused of stealing 5 loaves of bread from their employer. According to a statement on the state government's website on Monday, the Ministry of Justice, through its Restorative Justice Center in collaboration with the Non-Custodial Community Service Center, secured a non-custodial sentence in place of prosecution. The employer had insisted the worker should be taken to court lórí búrẹ́dì loaves of bread márùn-ún. Ṣùgbọ́n ìjọba came to their aid wípé rárá irú ẹjọ́ báyìí tó tiẹ̀ ní í ṣe pẹ̀lú pé oúnjẹ amúkanwá fún yín lọ́jọ́ sí tí bàbá Fẹ́mi Fálànà dá sí tán náà máa gbé appeal tí wọ́n tán rányàn lọ sí ẹ̀wọ̀n ọdún mẹ́ta kan lórí tuber of yam tuber yẹn náà pọ̀ 32 tubers of yam ó pọ̀ láìsí kó fẹ́ rí ìdáná ṣé bí bá ti ń pa ọ́ pọ̀ tuber mélòó lórí ńlẹ̀ tó wọ̀ náà kó 32 tán ṣùgbọ́n inú bí bàbá Fẹ́mi Fálànà kókó jù bẹ́ẹ̀ lọ oúnjẹ wọ́n bí ó sì gbà pòǹkó òun jalè ṣùgbọ́n léèbi ló pa nígbà tẹ́ sì ti gbọ́ reason àti intention tó fi kó kí ló dé tẹ́wàá rán lọ sẹ́wọ̀n wọ́n wá ní non-custodial ìyẹn nígbà tí bàbá Fẹ́mi Fálànà ń jà ní ìsìn mo wá rí ròyìn mo ní wọ́n sì gbé kí n fi gbé ilé ìta gbé lọ́jọ́ sí kí n fi gbé lẹ́sẹ̀ bàbá wa kan àbí màmá wa kan ló pàkíyèsí wa ṣe mí ò tí ẹ̀wọ̀n kan wọ́n máa ń fi ya community service jẹ́ ẹ wò wọ́n nínú picture wọ́n ń gbálẹ̀ gbàtà wọ́n ń gbá kìíní wọ́n ní 2 weeks náà fi gbà sẹ́yìn ò dá
wọ́n ní the employer ló insist pé kankan wọn lọ court, but the case was reviewed under the ministry sifting process at the magistrate court, where a district prosecutor redirected the matter to the Restorative Justice Center. Dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó torí bóyá àbátúmọ̀ gbọ́ pé nítorí 5 loaves of bread wọ́n rán àwọn òṣìṣẹ́ bakery wọ́n rán wọn lẹ́wọ̀n, ṣùgbọ́n kí làwọn náà fẹ́ mọ̀ jí búrẹ́dì fún? Ṣé ẹni tó ń léṣẹ́ búrẹ́dì yẹn náà yóò yà ká o? Wọ́n ẹnu mi mo kọ́rọ̀ mi jẹ torí mi ò mọ̀rú èèyàn tó jẹ́. Wọ́n lè ti mọ̀ síbẹ̀ tí wọ́n lè ti mọ̀ ṣe fún tipẹ́, ṣùgbọ́n mi ò rò pé wọ́n lè ṣe irú nǹkan yẹn fẹ́ mi èmi. 5 loaves of bread 5 tí ò kọjá abẹ́ tí ò ju bẹ́ẹ̀ lọ. Ká ní wọ́n ti ń jí tẹ́lẹ̀, wọ́n á sọ nù ròyìn pé wọ́n ti ń jí tipẹ́tipẹ́. Ẹni tó fẹ́ rán yàn lẹ́wọ̀n yóò sọ nílé ẹjọ́ pé wọ́n ti ń jí wọ́n ti ń bò ní wọ́n ti ń jí tipẹ́, ṣùgbọ́n wọn kò sọ pé wọ́n jí jù báyìí náà lọ. Just 5 loaves. So ká mọ̀ wo nǹkan tí ń ṣe tipẹ́ ká mọ̀ fi dájọ́. Èyí tán ṣe èyí tán fi fẹ́ gbé wọn lọ sílé ẹjọ́ ni ká wò. Just 5 loaves of bread ó tó bẹ́ẹ̀. Kí làwọn wàlé ayé ń tá jẹ tá yà mọ́ gbẹ̀. Torí ẹ̀ mo ti kọ́kọ́ fẹ́ pe arákùnrin níkà, ṣùgbọ́n torí pé mi ò mọ̀ rí, wọn ò mọ̀ bóyá kà ní. Bóyá àwọn kan ti ṣe fún rí tó ń fẹ́ wá kẹsàn lára àwọn ilé. Ṣùgbọ́n kí ni ilé akíla wáyé mọ́ yá. Ṣùgbọ́n wọ́n ní kò sí bó ṣe kéré tó, wọ́n ní olè ló lè jẹ́ owó kàyẹ̀ pé Nàìjíríà olè kéékèèké náà wọ́n mú wọn ìmúlẹ̀ ńlá. Nítorí ẹ̀ lèmi náà ṣe fi K constant kún ọ̀rọ̀ mi, nítorí bọ́mọdé bá ti ń jí abẹ́rẹ́ tó ti ń jí bíléèdì tó bá yá yóò jọbẹ tí ó fi jí cutlass. So ìdí nǹkan kékeré náà láti máa bẹ̀rẹ̀ lóòótọ́, pàápàá jùlọ fún àwọn arúgún tó jẹ́ wípé wọ́n ní kẹ́ wá bóyá sales girl ní ọmọ orí kan náà lọ́jọ́ sí níbi títí ń ta oògùn, tẹ́ ẹ bá rí adúrú oògùn tí ń kó, mo sì mọ̀ pé bóyá di paracetamol tàbí fẹ́ǹsìkì ni ó ti bẹ̀rẹ̀, tàbí dágà tàbí kọ́mọ́nà alábùkún. Nígbà tó bá ti jí lónìí tó jí lọ́la tó wà successful, ọjọ́ tí ó bá gbà ampicillin, tí ó gbà ampiclos, tí ó gbé tetracycline, tí ó gbà àwọn oògùn olamọ́ra nígbà náà tọmọ ràn wá, ọjọ́ tí ó bá gbé ó ti gbé wìrì nù. So wọ́n ní ká mọ́ encourage olè ló lè ń jẹ́, ṣùgbọ́n ìjọba economy náà ò dáa. Ó bá ti jẹ́ ní tó fẹ́ jẹ ni, wọ́n sì lẹ́ni tó bá fẹ́ mú nǹkan tí ó jẹ náà, wọ́n ní kó mọ̀ mú 5 ẹyọ kan kó tiẹ̀ mọ́, kò ní ìdí kó mú tí ó yọ, mú nǹkan tó fi panu. Ó tiẹ̀ lè sọ fẹ́ni náà ébò lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni, bóyá sẹ̀fẹ̀ yọ ènìyàn sì tọ́jú wọn náà, ó sì sanwó lápò rẹ̀. Ibi ilé iṣẹ́ búrẹ́dì ló ti ń ṣiṣẹ́, kò lè mọ̀ sí sálárì fún yín pátápátá. Bó bá sówó lọ́wọ́ rẹ̀ bí ò káwọ́ mọ́ lápò, ó ní ọ̀gá ó bá ti di parí oṣù, bó sọ̀sẹ̀ ṣẹ̀nà sí ìsanwó fún yín, bá ti di parí ọ̀sẹ̀ ẹyọ owó búrẹ́dì yín bẹ́ẹ̀ mo mú ẹyọ kan o, mo lè wá kúkú gífà ní di búrẹ́dì okun náà la fi gbé tìta o. Simple. Ṣùgbọ́n torí níbi ká mọ̀ sí nǹkan pamọ́ yìí náà ni, ká mọ̀ sí nǹkan pamọ́, ká mọ̀ sí nǹkan pamọ́. Ẹ̀rí bí èèyàn bá ti ń ṣe pamọ́, yàtọ̀ sí pé tó fẹ́ ṣe pamọ́ tí ní tó fẹ́ káwọn ayé mọ̀, tó bá ti ń láwọn àṣírí kan tó yẹ kó wà ń ta gbangba tó ń fi pamọ́, tó rí ẹ̀ báwa bá ṣe mistake lórí ìkànnì, tàbí tá a bá sọ̀rọ̀ tá a bá mẹ́ẹ̀, tàbí tá a bá rí èèyàn pàkíyèsí wa sí pé ọ̀rọ̀ tó sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, báyìí ni o, à ń padà bọ̀ ń bí ibi náà ní lójú agbágbé láti ń padà bọ̀, nítorí àìfẹ́ ṣe ń bòǹkẹ́lẹ́, àìfẹ́ sọ pé Ọlọ́run tẹ̀ wò yẹn ti lọ jàre next time, irọ́ o, ó tún ṣe mistake mi next time. Ó dà ní rí jù báyìí lọ, ìwọ́n tó gbé búrẹ́dì náà, ìjọba ìkóṣá tí wọ́n ti bá ń dá sí, Ọlọ́run yọ wọ́n fẹ́ ràn ọ lẹ́wọ̀n nù, ó bá torí búrẹ́dì rẹ̀ wọ̀n, ọba wa kó ọmọ àwọn tí bóyá apààyàn náà kó ọmọ lẹ́wọ̀n, tàbí àwọn Fúlàní herdsmen, ó wà àwọn òwúra rẹ̀ ràn nítorí búrẹ́dì ló sì gbé ọ débi o. Ó dá ilé táwọn fi káàdì abala sáré wọlé lẹ̀, mo gbọ́ pé àwọn ọmọ skul ti wọlé padà. Ẹ̀yin òbí, owó ni ó jẹ kò ní jàgbàdo tó ti wọlé lẹ́kọ̀ọ́ náà. I'm very happy. I met my friends and everyone. We are very happy. We played and we have some study. I'm happy to back to school to meet my friends and we talk about study and the teachers meeting. And I wrote test. I didn't even mark our test today. I have 10 all over 10. We should always focus. So we should not follow those who did not know road. We should follow Nigeria. Averagely, every Nigerian is a survivor, and that's one thing about us: the doggedness. We are survivors. If they increase it to 20,000, God will still strengthen us to pay the 20,000.
However, all it does is just put us on our toes. We learn to do more. We don't just relax. We get off our comfort zones. If you've been doing one job before, it makes you think outside the box. You think of, what else do I do to increase my income? What else do I do to help me not to fail my children? My children are in junior secondary school, Gariki, area 10. And being that it's a government school, at least our school fees is not something that we cannot be able to attend to. The situation and the nation is not smiling, and we have to pay the bills. And if you look at the government school, they are not helping matters. Most of the children, our children are in private school. All my children are in private school. The issue is the school fees. Honestly, it's very high. You can imagine a child of just a year plus that want to just enter. Like for a start, they will ask to pay like 100,000 with everything. Maybe we may have to borrow, we may have to collect loan. I don't know, anyhow, we must sort out for the money and make sure the children goes back to school. Things are not adding up at all. With 70,000 minimum wage, okay, let me shock you. I have 3 children in a private school, a civil servant. When they brought the bill of my children was, I think I can give figures. For 3 children in a private school was 635,000 naira. People are taking advantage of government failure and using it to even siphon and to rob on poor Nigerians. So it's very, very biting and annoying. But all the same, we give glory to God. We're alive. What we keep praying for is that one should not be sick. Mo gbọ́ wípé season náwó lélẹ́yìí báyìí. Wọ́n mọ̀ ra aṣọ, ìwé, bẹ́ẹ̀ náà lówó school. Àti ẹ̀dùpẹ́ táwọn ìpínlẹ̀ kan tán ti ń fagilé gbogbo àwọn ọmọ kéékèèké kindergarten tí ò tí tó nǹkan kan tán ká sọ sí lọ́rùn pé kán wá máa ṣe graduation. Ẹjọ́ bó sì ṣe ń wọlé yìí ẹ bá wa sọ ìjọba ìpínlẹ̀ Èkó àtàwọn ìjọba gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá school tí wọ́n bá ti ń ta textbooks tán tún fi notebook sínú textbook ọ̀tọ̀ ní notebook ọ̀tọ̀ ní textbook ẹ mọ́ gbà kán mọ́ sí assignment sínú textbook o wọ́n ń ba textbook jẹ́ kí tí ẹ ṣe láyè ìṣèjọba ìmílókàn is a waste kéèyàn ra textbook lọ́dún èkó tún máa ra next time it is a waste a ní a sọ fún yín ni o ẹ̀yin ọmọ tẹ́sí wọlé o ẹ̀ ní wọlé sẹ́nu kú ẹ̀ ní wọlé sẹ́nu àrùn o Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí negatively o káwọn ọlọ́kọ̀ náà ti sì ń wa mọ́tò pàápàá jùlọ ẹ̀yin onídàáfọ́ ẹ̀yin ọlọ́kadà ẹ̀sìn mẹ̀dọ̀ ẹ̀sẹ̀ jẹ́jẹ́ o ìkànjú àti sùúrù ọgbọọgba ni o ó dá àyà ó ti ń já lé kan náà bóyá wá gbé àwọn olóòfin adébẹ̀nú abala comment section àrùjọ mùsùlùkù pápápá. Mo tún kí n káàbọ̀ sínú abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa abala comment section bàbá wa Fọlọ́runṣọ́ ní mọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ bá wa gba àwọn àgbààgbà ilẹ̀ Oòduà níyànjú láti fi agbára wọn dáàbò bo ilẹ̀ wa tí Fúlàní bá da màálù wọ ilẹ̀ wa àti màálù àti Fúlàní kí wọ́n dẹran ẹbọra àti ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ibi kí wọ́n máa dòkú lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn alálẹ̀ yóò gbé wá nípa Oòduà nation gómìnà àwọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu mú fọwọ́ sí ẹ̀tẹ̀ ráwọn onímọ̀ọ́lù àti màálù wọn yẹn. Bẹ́ẹ̀ náà ni ìyáàfin Fálàyé mọ́ mi ní àyà sọ fún Ọ̀gbẹ́ni Bobby pé òwe àwọn tí ń jẹ màálù tí àwọn àbí òwe lẹ fẹ́ kọ ẹ tún fàmì lè òwe ni mo rí odò mi òwe àwọn tí ń jẹ màálù tí àwọn Fúlàní yìí ń bá sùn ní ilẹ̀ Yorùbá ni ikú ń jọ̀gẹ̀dẹ̀ ikú ń rẹ̀dì òwe lẹ fẹ́ kọ dòore ni wọ́n ní ikú ń jọ̀gẹ̀dẹ̀ ikú ń rẹ̀dì ikú kò mọ̀ pé ohun tó dùn ní ń pa ni. Yorùbá ronú o Yorùbá nation gómìnà àwọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu láti Canada ṣé Google ló bá ń fi àmì sí orí Yorùbá mọ́ mi at Salibakare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM òru ni Fúlàní máa ń da màálù jẹ oko olóko maybe the Miyetti Allah's order will help the farmers òru náà máa ń da màálù jókòó ẹ jẹ́ àwòrán bóyá yóò help yìí sí ìtàn ti fọwọ́ ara wọn síra wọn báyìí ìtàn ti fọwọ́ ẹnu ara wọn pàṣẹ àwọ̀ bá wọn mú àṣẹyàn àbá wọn mú ṣẹ. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní ibà gbé wọn débẹ̀ ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò pín gbogbo alẹ́rẹ̀ àmì ọ̀rọ̀ sọ rẹ̀ yóò lẹ́yìn o kí ó rọra ṣe kí wọ́n má bàa fìyà jẹ lásán àbí wọ́n lè bá sì fìyà jẹ yẹn wọ́n fìyà jẹ lásán ni. Oòduà nation gómìnà kiri wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni mo rí ìgò wáìnì bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sí ọ̀dọ̀ bá mi Kẹ́hìndé Òsénì Sàláìmọ̀ ọmọ òwò lódò ọba ọ̀ríjìnà ọmọ òwò ní ẹ̀ka lẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby TV ẹ kú iṣẹ́ takuntakun sáwọ́ àbọ̀ Ọlọ́run á máa bá yín gbé tẹbí tará àti gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ̀ Oòduà nation o àmì o.
mọ́ọ̀mí adésọlá olútóyìn Sunday àti dọ́dọ̀ yín wọ́n ní OB àti ambassador ayé àtàwà ẹ̀ka alẹ́ o a máa jù yín ṣe àmì àwa ìdílé aláyọ̀ yìí ń gbádùn àwọn ìròyìn ọlọ́kan òjọ̀kan tí ẹ̀ mú wá fún wa o. nàìjíríà ló ń ṣẹlẹ̀ sí àwọn tí agbègbè wòròǹsòkì ó sì ṣeni láàánú gan-an àfi kí ọlọ́run kó kó àwọn ọmọ orílẹ̀-èdè yọ lọ́wọ́ àwọn apanimáyọ̀dà sí ọlọ́run nìkan ló lè ṣèdájọ́ wọn o. Oòduà Nation ogomiba àwọn tẹ love rẹpẹtẹ àti nǹkan panu girama àwọn ìbejì láti UK bàbá mi ọlámi arab money wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò ẹ kálẹ̀ gbogbo ilé wọn kí wa wọn juwọ́ látọ̀ọ̀kan o wọ́n tẹ love sí a o ó dà pé Saudi Arabia ni bàbá mi wà. At bàbá mi Rahimi Yusuf wọ́n ní àbọ̀rúbọ àbọ̀ ìbọn ṣíṣe kú ọjọ́ mẹ́ta wọ́n ní ọ̀gbẹ́ni Bobby girlfriend ní Ìlọrin onítìjú ẹ ṣe àbí aláràfà ni mo fẹ́ rántí Yorùbá Nation now ṣé girlfriend náà ń pè lónítìjú àbálẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí a. mo tún pàdé mọ́ mi adésọlá olútóyìn Sunday mi wọ́n ní kábíyèsí olódùmarè ajúbà ẹ̀yàn arúgbó ọjọ́ àdàgbà má pààrọ̀ oyè àdàgbà má tẹ̀pá àdàgbà má lò gíláàsì àmín òbí ìwọnú ẹ̀mí lọ bẹ́ẹ̀ ni olúwa ló ní gbogbo ògo àti ọlá àti yìnyín rẹ̀ kò ní tán lẹ́nu wa ní ìdílé aláyọ̀ yìí tí kò sì ní jẹ́ kí ayọ̀ wá dìbànújẹ́ àṣẹ Èdùmàrè mo rí fèrè yẹn trumpet àti dùrù yọ yẹ wá o grandma àwọn ìbejì láti UK. Wọ́n tẹ̀síwájú wọ́n ní Sowore ti di egungun ẹja sí ìjọba Nàìjíríà lọ́rùn egungun tí wọ́n so mọ́ ajá lọ́rùn kì í jẹ́ bẹ́ẹ̀ ni ẹ fi ìjọba sílẹ̀ wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ la máa fi ọ̀rọ̀ wọn pa ẹ̀rín sí pa mi ọ̀rọ̀ in fact lájọ́ tí mo ti ń sọ wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ kò pa mí lẹ́rìn tó yìí wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn àti nǹkan panu grandma gbogbo wa láti UK. mọ́ọ̀mí abọ́láńlé Ògúndọ́lá ẹ bínú pé mi ò béèrè yín ó tójọ́ mẹ́ta láti rọ́wọ́ yín ó ní ọ̀gbẹ́ni Bobby ibà olóhùn iyọ̀ ọlọ́run á fi adùn sí ohùn rẹ̀ àmì ó dùn ju oyin lọ sí lóòótọ́ ó fani mọ́ra God will continue to keep you from mama dollar àwọn tẹ lọ́ọ̀fù sí a mọ́ọ̀mí àwọn mọ́ọ̀mí wọn ìtì ẹ̀ bínú sí mi mọ́ tí n bá ti gbúrò wọn tí mi ò béèrè wọn ti fi mí sí auto forgive ẹ ṣe mọ́ọ̀mí yọ yẹ ẹ̀yin tẹ understand mi. bẹ́ẹ̀ náà ni at Queen Esther wọ́n ní OB you are blessed is Natasha going to resume this month wọ́n tẹ love say I waiting for you o bẹ́ẹ̀ ni o is going to resume I have come wọ́n ní àwọn dúró dè mí mo ti dé. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Stella Odele wọ́n ní ọ̀bẹ ní Bobby ẹ̀ka alẹ́ o mọ́ọ̀mí ẹ̀ka alẹ́ àwọn sweet 16 yìí ti pọ̀ gan o. ṣé lóòótọ́ ẹ̀ ń bá mi kà wọ́n lọ́jọ́ wo la máa dáná gbogbo wọn báyìí ẹ kú iṣẹ́ Oòduà Nation no going back wọ́n tẹ love sí àmọ́ mi àtẹ invitation. àbí ká fi ṣe ọ̀wọ̀ àǹkárá wọ̀ jẹ́sẹ̀ mọ́ at my mommy gangan bùnmi Crystal love náà ni wọ́n ti fẹ́ fi love yí orí mi èmi náà tẹ love sí wọn padà o. bẹ́ẹ̀ náà ni mọ́mí mo dúpẹ́ Bello wọn ni ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o takuntakun olódùmarè a máa wà pẹ̀lú yín o láṣẹ Èdùmàrè àmì o àtẹ̀yìn náà tẹ lọ́ọ̀bù sí àwọn búsẹ̀rin ayọ̀ wọn ṣe strength agbára wọn ni ká kún kọ́lọ́n kún wa lágbára bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a mọ́mí agbára yín ò ní dòkú. àtìmáàmí wọ́n ní ibà inú mi dùn inú yín ò ní dìbànújẹ́ o wọ́n ní àfi tìfẹ́tìfẹ́ kí màmá wọn Lábísí Dáúdù káàbọ̀ sí agboolé aláyọ̀ ìbẹ́ẹ̀ ní tánjọ́ ìwà ní ìjẹta kọ́hún you are welcome in the name of the Lord 2 times ó ní táwọn ọkọ̀ táwọn fi welcome àwọn newcomer ní ṣọ́ọ̀ṣì. We can see all over you the glory of the Lord you are welcome in the name of the Lord ambassador stay blessed. ẹ̀yin lẹ ń pa mí lẹ́rìn lónìí Ọlọ́run tọ́ọ̀nù yìí ni láti pa mí lẹ́rìn. mọ́ọ̀mí Debbie Ajéwọlé wọn kì í kọ long comment tó yìí ṣùgbọ́n wọ́n kọ lónìí ẹjọ́ ẹjẹ́ àgbọ̀n láàyè wọ́n ní good evening precious ọ̀gbẹ́ni Bobby mọ́ọ̀mí you are precious to me too. ẹ kú iṣẹ́ o mọ́ọ̀mí tí wọ́n fi owó bẹ̀ mí rè pé kẹ́ wọ́n fẹ́ fún mi lówó. agbára kún agbára mi ò ní àṣẹ Èdùmàrè with all the heavy tax needing attention in Naija bí ẹni wípé wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀ pàlàpàlàpà ní Sowore matter. Social media is doing more damage nowadays, exposing a lot of information to the world. Well, like some are not favorable. Ayé ti lu jára o, we must be careful. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ìfínsìn ni wà, bẹ́ẹ̀ ni bá dé mágolo. Yóò rú o, it will find its way out. Ayé wá o, àṣẹ Èdùmàrè. Yèyé ọba Debbie Ajéwọlé from the United States of America. Mọ́ọ̀mí yóò dà fún yín. mọ́ọ̀mí mo ti lọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ò sí kànú ọ̀hún ti gba lẹ́sàgbójú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ ẹkún àti ìyà tí àwọn olórí fi ń jẹ wọ́n tún máa gba abọ́ ìrẹsì ìdìbò fún àwọn aninilára wọn Bobby ìyà ti di omi ọbẹ̀ àwọn ọmọ Nàìjà o Oòduà Nation ní afẹ́ wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọ̀rọ̀ ńlá. Báàmí Richard Ìbídàpọ̀ mẹ́mbà ni wọ́n àwọn kan náà ni wọ́n ìbéèrè mi ó dà pé mo rí mẹ́sẹ̀gì wọn ní mi ìbéèrè àwọn wọ́n ní Bobby Nigeria is in shambles just for us to live Oòduà Nation now wọ́n tẹ lọ́ọ̀ sí arẹpẹtẹ bẹ́ẹ̀ náà ni wọ́n bú sẹ́rìn ayọ̀ báàmí ẹ mọ́ bínú o bóyá mẹ́sẹ̀gì yín sì wà níwájú tẹ́ni mi ò béèrè yín ẹ mọ́ bínú sí mi.
mo wá ń béèrè yín ní ìsìn mọ́mì náà ń kọ́ àtàwọn àbúrò mi tàbáwọn ẹ̀gbọ́n mi ẹ̀ mọ́ bá ń kí gbogbo ilé bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ mi Stella Odile wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run kó gbà wá o àwọn tí wọ́n ń kú ìyàwó wọn bí ẹran yìí ṣé ẹ̀ṣẹ̀ ni obìnrin ṣẹ̀ láti fẹ́ ọkọ àbí kí ló ń fa irú ìyà yìí ó ń bà wá nínú jẹ́ tó bá yá obìnrin á máa sá láti fẹ́ ọkọ kó ló wá bá olúwa bá wa dẹ́kun lẹ́fẹ̀kọ ìwà ibi yìí wọ́n tẹ lọ́ọ̀bù sí a bẹ́ẹ̀ náà ni àti bọ́bọ́ bíi wọ́n ní welcome back bro ìròyìn àtàlàáfíà kò ní fẹ́kù ní orí afẹ́fẹ́ yá mi o afẹ́fẹ́ àlàáfíà kò ní jìnnà sí ọ̀rẹ́ mi Bobby Àjíǹde yóò mọ̀ jẹ́ bá mi ṣeun yóò mọ̀ jẹ́ fún gbogbo wa. bẹ́ẹ̀ náà ni mọ́mí mo dúpẹ́ bẹ́ẹ̀ wọ́n ní fún ara yín lẹ máa fúnra yín lóògùn jẹ́ mọ́mí ìyá Jésù wọ́n ní at Upper Life with Evangelist Olúwùmí mú láti pòkọ̀ wọn tán wọ́n ní comrade tó rẹ̀ kò ní bẹ̀bẹ̀ kí ó tó lè sọ bẹ́ẹ̀ ó ní láti ní ẹ̀rí lọ́wọ́ trust me arákùnrin yẹn àti mọ̀ wípé ọ̀rọ̀ náà lè dé court bẹ́ẹ̀ ni o tí sòwò rẹ̀ bá ti ran rí mọ́bì kan báyìí ẹ ti mọ̀ pé nǹkan kan wà ń bẹ́ẹ̀ ni tó fẹ́ jáde àwọn náà sì máa ń bẹ̀rù kò mọ̀ kò bá wọn torí yọ ọ̀fẹ́ lójú kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni bá mi Lámìdí wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tó ọmọ kóòtù jíire gbogbo ọ̀tá Sunday Ìgbòho alálẹ̀ ìdìdí ẹ bá wa pàṣẹ àṣìṣe àti àìsàn fún gbogbo ọ̀tá Yorùbá nation now kóòtù Odùduwà nation now. mọ́mí Stella Odile wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ ọ̀rọ̀ sòrẹ́ is irrelevant kí ìjọba dì pẹ̀lú àwọn tó ń pààyàn kiri yìí tán fi ẹ̀tẹ́ lẹ́ẹ̀kan yé palàpà kan yé lé làpàlàpà kiri Fúlàní àpáyín people kidnapping no law to tackle the criminals this government is a joke. àtàbíọ́dún òsínà bá mi ní alàgbà Bobby banana àwa ọmọ Oòduà mọ̀ pé banana kò lè fẹ́ kọ́ ṣùgbọ́n ti yí àwa ọmọ Oòduà àwa náà kò gbọ́dọ̀ dúró de àwọn ọba tí kò fẹ́ kúrò nígbàtí ẹ jẹ́ ká tètè síwájú ogun Fúlàní lẹ́gbẹ̀ẹ́ kan ogun Ìgbò náà tún wà lẹ́gbẹ̀ẹ́ kan ṣùgbọ́n àwa la máa bọ́rìn wọn borí náà nù àwa láborí ó di dandan bẹ́ẹ̀ náà ni bàbá mi Kẹ́hìndé Sálímà àtúnpàdé bí wọ́n ní Oòduà nation no going back mọ́ mi mo ní sọ́lálà wá ìkújọ́ mẹ́ta wọ́n ní onígògó mi ni wọ́n ń pe àlè wọ́n tún ń pè lónígògó mi ó kọ́ pọ̀ fàálẹ̀ o nílọrin o bá mi ọmọ Táyọ̀ Akínúsí wọ́n ní ó bí kí gbogbo wọn gbẹnu dákẹ́ kí gbogbo wọn lọ sinmi agbájẹ jẹ́ kó gun omi ẹ jẹ́ kí Sowore omi o wọ́n ní ẹjẹ́ ó fẹ̀dọ̀ lórí òróǹro ẹ lé àwọn kidnapper àwọn Fúlàní pààyàn ẹ rèé mú àwọn bandit ẹ fi Sowore lọ́rùn lẹ̀. Máàmí mo tún pàdé yín bí wọ́n ní ibà àfipáka ní 2024 lọ́dún tó kọjá nù gọ́vnọ̀ Kaduna fi ẹ̀sùn ìkówójẹ bàǹtìbàǹtì 430 billion naira kan El-Rufai tí ilé ìgbìmọ̀ asòfin ní Kaduna tún fìdí rẹ̀ múlẹ̀ ìwádìí wo ní EFCC ń ṣe láti ìgbà náà tí El-Rufai kò tí ì fojú ba ilé ẹjọ́ níbi tí wọ́n ti máa ní kó lọ́ọ́ fi ṣòkòtò pé ń pérò kó ọba justice delay is justice deny ambassador Kunduz mọ́ àmì ẹ̀rántí nǹkan kan ni ẹ jẹ́ ẹran yín létí ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn olórí Nàìjíríà ó dàbí òwò etí aṣọ tíyàn bá lọ kọ́ṣẹ́ télọ̀ tó bá jọmọ ẹ̀kọ́ṣẹ́ ibi tí ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ nù wọ́n á ní kó mọ tú etí aṣọ tó bá jẹ́ télọ̀ tí wọ́n ṣe àwọn tí wọ́n rán ákìlò orúkọ tó wọ́n pè wọ́n yẹn tí wọ́n tún aṣọ ṣe tí ì ṣe pé wọ́n kàn mọ́ rán aṣọ tuntun nìkan ṣé ẹ rí sẹ́mọ̀ pé téèyàn bá mú òwú létí tó bá tú pẹ̀rẹ̀ kéèyàn tẹ́ mọ́ lọ kọ́ṣẹ́ télọ̀ gan káṣọ èèyàn kan yọ òwú kó wá fẹ́ já yóò tú pẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ àwọn olórí Nàìjíríà ṣe rí nìyẹn o má bá ti mú kan nú wọn tọ́wọ́ òfin bà yóò tú àṣírí àwọn yòókù lọ́pọ̀lọpọ̀ gbà ń tí mọ́ bá wọn lẹ́rù nìyẹn láti múra wọn o lè lu Mercy o lè tọ́ lọ́rọ̀ Nàìjíríà mọ́ bá fi lè mọ El-Rufai àwọn mẹ́lòmíì náà tó súnmọ́ àṣírí gbogbo wọn ó sì tú torí yóò mọ̀ túmọ̀ra wọn ni bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Mọ̀dínà Solomon wọn ni that is 100% correct àbíbáwo self-defense at Martin Adébọ̀wálé wọn ni these are the way CDS was supposed to talk and assign rules of engagement instead of telling us stories exactly ó yẹ kó ti sọ̀rọ̀ etí pẹ́ n tó yẹ kó sì máa tẹnu wọn nìyẹn ṣùgbọ́n lẹ́tà ẹnu wọn náà láti ń gbọ́ sórí pé ẹ mọ́ pa àwọn màálù mọ́ ilé ìtàn sọ yóò dùn mọ́ wa ẹ jẹ́ wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ ọmọ mi Rámà Títílayọ̀ wọn ní ẹ̀ka alẹ́ ibà kéde sí àlàáfíà ní ẹ̀yìn àtàyàwó àlàáfíà ní o wọ́n ní Nàìjíríà ní afúnni ló ń jẹ́ fi oògùn yàgbẹ́ tì í akọ́mọ̀bà dúró nù àfi kó ló wá kó wáyọ lọ́wọ́ gbogbo àwọn ọ̀dájú tí a pèlò lórí o ẹ̀mí ènìyàn kò jọ wọ́n lójú lórílẹ̀‐èdè yìí mo gbà ládùúrà fún gbogbo àwa tá a wà níbẹ̀ nínú Nàìjíríà pé kí ààbò Ọlọ́run kó dájú lórí wa àti ẹ̀yin tí ẹ wà lókè òkun ire kábítì ire wa o yóò yẹ yín mọ́ mi Rámà Títílayọ̀ Ọlọ́run yóò mọ̀ bá wa sọ yín torí tí n bá ti gbọ́ pé yẹn wà nù Nàìjíríà báyìí ọmọ rẹ̀ mi ni.
ìrẹ̀wẹ̀sì máa ń mú mi ni. Mọ́ mi búmi Krista lẹ́yìn love tẹ̀tẹ̀ sí ẹ̀kọ́ mẹ́sẹ̀jì lónìí wọ́n ní ó ga o ó yẹ kí wọ́n kọ́kọ́ provide ibi tí wọ́n máa gbé kí wọ́n tó máa wó ilé lé wọn lórí ìjọba. Bẹ́ẹ̀ náà ni Àtàkíndélé Gíwá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o mo wà ní orí Third Bridge ní àkókò tí àwọn ará ìlú àti àwọn ọlọ́pàá ń bára wọn pò pẹ̀lú tear gas ní àkókò náà ọkọ̀ kan kò rìn àwa náà rí mú tiẹ̀ pàpà wá rí bí tó ti ń ju tear gas sí ẹ̀ Ọlọ́run máa bá mi sọ yín o. Ewu ńlá sì ni imagine orí bíríìjì wà fún kí mọ́tò kọjá ni kì í ṣe kí mọ́tò dúró ńbẹ̀ ẹ wá dúró mọ́tò tó wá dúró sórí bíríìjì yóò mọ̀ gbọ́n. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí Ọlábísí Adéjùmọ̀ wọ́n ní ẹ kú ọjọ́ mẹ́ta Ọ̀gbẹ́ni Bobby mọ́ọ̀mí yóò dà fún yín tí wọ́n bá wàásù Jésù fún Fúlàní tí wọ́n bá gba Jésù kí wọ́n má wulẹ̀ wá sílẹ̀ Yorùbá o tí wọ́n bá fẹ́ ṣe ìránṣẹ́ Ọlọ́run Yorùbá kí wọ́n ránṣẹ́ sí wọn ni wọ́n kàn máa ṣe ìrere wọn crusade wọn ní inú àbá wọn lọ́hùn. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí Yàyà Jésù Evangelist ẹgbọ́sẹ̀ gbàntàn sọ wọ́n ní happy centenary anniversary to all CNS church members worldwide ẹ bá wa yọ̀ àwa náà ní o ẹ bá wa yọ̀ ayọ̀ òní ẹ kọrin ògo sí mẹ́ta lọ́kan mọ́ọ̀mí tí máa wọnú ẹ̀mí mọ́ yín lọ́wọ́. Báàmí Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàtàtà yá báàmí you're precious to me wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ibà Paul the speculated banning of night grazing of the Miyetti Allah is a blatant báàmí ròyìnbó lè wá kọ èyí wọ́n yí mi lẹ́nu wọ́n ní is a blatant lie these are 5 fingers of a leprous hand. Ẹyẹ máa tàn wá ẹyẹ máa gà wá Oòduà Nation of Wemba wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti kan panu káàsùn rẹ̀ àti sùn rẹ̀ àti jíire báyìí. Àtolórí Sadélótò wọ́n ní General Bobby ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ o wọ́n ní ẹ̀yin ọba ọmọ Odùduwà ẹ dìde fún ààbò ilẹ̀ Odùduwà ẹ gbé ètò ààbò fún olóyè òòṣà àwọn Fúlàní ń pa àwọn ènìyàn lójoojúmọ́ free CSI is not a criminal Oòduà Nation of Wemba kàyà Kwam2 ambassador ire o ire mọ́ mi o. At Victoria Adéríbigbé wọ́n ní ẹ kú ètò nípa ti obìnrin tí ó sọ̀rọ̀ yẹn kò sí ohun tó máa ṣe bí kò sí pé kó jẹ́ kí àwọn ẹbí rẹ̀ mọ̀ kàn jẹ́ kúkú mọ̀ pé àbúrò ọkọ ló lọ́mọ. Mọ́ mi mo rò ń mú bọ̀ ẹja sàn ó yá mo rò ń mú wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling thing ẹ wo èwo nínú àwọn ìyàwó yín ló múra fún yín kẹ́ ẹ tó bọ́ sórí àgbàgbé lónìí o Ṣaléwá ni o sì Ṣaléwá èmi gẹ́gẹ́ bí nísìnyí ní láti fáìní wọn o kí ló dé tó jẹ́ pé ojú àgbàgbé ni ẹ ti wá ń tún ara ṣe báyìí mò ń fi ẹ̀hónú mi hàn o mọ́ mi ẹ mọ́ ti gbé plákàdì o Ṣaléwá àti kọ́ńfọ́ ni o mọ́ mi abẹ́ akíṣe mọ́ yìí sì kìlọ̀ fún o ẹ jẹ́ alọ́nà bá mi rí jára wọ́n ní it's been a while you are not asking of me okay bá mi ẹ mọ́ bínú mo ti bẹ̀rẹ̀ síwájú ẹ fi mí sí auto forgive àwọn tí ń béèrè pọ̀. Ẹ jẹ́ alọ́nà mọ́ mi Victoria Fáṣemọ̀ wọ́n ní Sowore ń gba òròmọdìyẹ wọn lọ́wọ́ ikú ni o ọmọdìyẹ wa ní wọn jẹ́ kóun rákìtàn rèé jẹ́ o àṣà ni ó gbé bá mi. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní èwo lèwo nínú ọmọ ajá Fúlàní ni Fúlàní ń jẹ́ kò bá àṣẹ bòròró kankan náà ní gbogbo wọn tí bòròró bá pàdé Fúlàní nínú igbó yóò pa Fúlàní yẹn yóò sì kó gbogbo màálù Fúlàní lọ ṣùgbọ́n ìkànkan náà ni wọn Yorùbá Nation gbọmọba ṣé pé tí bòròró bá tún pàdé Fúlàní nínú igbó yóò pa wọ́n ròyìn àwọn bòròró yẹn o. Bẹ́ẹ̀ náà ni at Prince Hero wọ́n ní gbogbo Nàìjíríà ò lè ya ọ̀dẹ̀ kalẹ̀ someone will be fighting for people Mr. Aya stop supporting Tinubu I will support Tinubu I will support him tòró ní tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ á support yẹ bí Sowore náà bá sì dé tó mẹ́rin wá á support Sowore náà kò jù bá náà lọ ṣùgbọ́n ibi táti support ààrẹ Tinubu ẹ bá nú ròyìn lónìí o lè ní àmọ́ support yẹ ọmọ Yorùbá ní kò sí ìran Yorùbá tó jẹ́ president rí ẹ já support yẹ ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa ìyẹn ò ní káàní ìyẹn ò láàní gbòmìnira wa ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa Nàìjíríà ò lè expire ká mọ̀ ọmọ Yorùbá kankan bó ṣe fìtínà Awólọ́wọ̀ náà rè tán wẹ́sùn sí àṣìrán ọmọ Yorùbá kan tó ń sọ pé Awólọ́wọ̀ ò dáa ń bá wa láwólọ́wọ̀ ò dáa ṣé ẹ fẹ́ fi Tinubu wá Awólọ́wọ̀ ni kò ṣeé fi wé ṣùgbọ́n àti ẹ̀rẹ́ èèyàn tí ó gba mandate tí pátì kúkú tó lólóhùn ló ẹ wo à ń bọ̀ ń bẹ̀ ó níbi táàtì support ẹ̀ kì í ṣe lórí gbogbo nǹkan o mo fẹ́ kọ́rọ̀ mi yé yín o ṣùgbọ́n á support ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ẹ̀jẹ̀ kan náà tá a jọ ní di only ọmọ Yorùbá tó jẹ́ president rí nìyẹn tí ò jẹ́ kí ọwọ́ àwẹ̀ gbòfo nílẹ̀ Yorùbá àbámọ̀ ti lé èèyàn kan ṣùgbọ́n bá bá fìyà ìtọ́jẹ́ èèyàn á gbèsè ẹni tó ń fìyà jẹ bó bá jẹ́ Sowore náà lẹ́rìí kó mú jáde kẹ́ wá òbóyá ní gbèsè lẹ́yìn ṣùgbọ́n pámọ̀ condemn ọmọ Yorùbá fún ọmọ Ìgbò àlìbára wa wínú ilé
ṣùgbọ́n ká mọ̀ condemn ọmọ Yorùbá fọmọ Ìgbò àbá Hausa kò àmì ò ṣe mọ́ n ò ṣe mọ́ o bẹ́ẹ̀ náà ni kò sí bó ṣe bàjẹ́ tó fún ọmọ Yorùbá yẹn pé ó burú ó jalè kò sẹ́sùn tẹ́ fi kàn án ẹ̀sùn kan náà àwọn Babangida ò burú jù bẹ́ẹ̀ lọ àwọn tí wọ́n celebrate ẹ̀. ẹ wo bá mi Abíọ́dún sí náà wọ́n ní Bobby kò ṣewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ afáìdún ọbẹ̀ bá mi àtijọ́ káàtó odò ló tún ṣe mọ́ mi ní mi ò kì í solóṣèlú o ṣùgbọ́n Sowore máa tẹ́ bí ẹlẹ́dẹ̀ tó jáde nínú ẹ̀rọ ọ̀fọ̀ Ìgbò ní Délé àti Sowore máa ń tì lẹ́yìn àwọn aláìlágbára ọmọ ìlú ni àwọn sójà Nàìjíríà máa ń fìyà jẹ bloody civilian from Providence Rhode Island mọ́ mi yóò sì dá fún yàrá tá à ń sọ nìyẹn à ń jàjà òdodo ẹ̀ ń tí Ìgbò lẹ́yìn kò sí yẹn mọ́ Tinubu ò dá yes we agree lóòótọ́ àgbà a sì ń bá a fà lóòótọ́ pé òun náà la ṣe ń béèrè òmìnira wa lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n wípé ọmọ Ìgbò tó wá dá ẹ fi hàn mí gbogbo wọn the same thing ni ẹ́. Mọ́mí Modina Solomon wọ́n ní kò jọ wà láì 2027 is around the corner till they face reality. Ọ̀gá tó rán wọn níṣẹ́ ni wọ́n ń ké pé sad case governor to snooze in comfort zone bẹ́ẹ̀ ni wọ́n snooze lọ ni yóò dá fún ife ìbòtẹ́ lóyún mọ́ mi. Prince Hero mo tún pàdé yín bí wọ́n ní gbogbo wàhálà Tinubu àti Sowore kò kan Nàìjíríà èyí tí wọ́n yẹ kí àwọn DSS àtàwọn another security kí wọ́n sọ wọn ò sọ òsì ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni àwa náà ti kanjú abẹ́ǹkò fún wọn àwọn mosasọ lánàá àwọn bandits wọ́n pọ̀ lórí TikTok mo ṣe sọ náà nù language tí mo lò nù wọ́n rè wá wọn tí Sowore náà ń lé kiri ṣùgbọ́n àkíyèsí tá à ń pe Sowore sí ni wípé ní ó mọ̀ pé èèyàn kankan lórúkọ ṣùgbọ́n ẹwà àwọn ọmọ Ìgbò tó pe Nàìjíríà ní zoo lọ́jọ́ sí bá a bá wò dáadáa kò sí tó fi yàtọ̀ náà ṣùgbọ́n àwa tá a bá gbà pé zoo Nàìjíríà ká gbà pé ẹranko ni á implication ọ̀rọ̀ nìyẹn implication ọ̀rọ̀ rẹ̀ làwa ń sọ fún ó lè pe èèyàn lórúkọ tó bá wù ó lè pè é tó bá ti lẹ́rìí rẹ̀ òun náà aṣáàmù fọ́nrán rẹ̀ wà lánàá tó ní olè ló lè ń jẹ́ bó bá ti lẹ́rìí ibi tó ti jalè good wàá wò báwa gan ó sì fọ́n fèrè rẹ̀ pé Sowore ó kárí ọmọ gidi ni ọ́ ṣùgbọ́n wípé ọ̀rọ̀ tó bá sọ kò ní kó bá ọmọ Nàìjíríà yóò kó bá ọmọ Nàìjíríà o tó bá jẹ́ criminal lórí yín lóòótọ́ gbogbo ẹ̀yin yóò kún pátápátá lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ojú criminal náà mọ̀ fi wòyìn lágbàáyé wọn ti sọ pé criminal gan ẹwọ́n tán fojú ọmọ Nàìjíríà rí the repercussion of what we say òun là ń sọ. Àfọlákẹ́ without angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akínyìn ẹkú Monday aláyọ̀ ẹni ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sowore kí Sowore ṣe jẹ́jẹ́ o kí ó má bu olódòdó ọ̀rọ̀ ìjọba ti kọjá bẹ́yẹn o ṣé ó mọ ọdún tí wọ́n ti tì mọ́lé ní Àbújá tí ìyàwó àtàwọn ọmọ ń dá ayé ṣe ní abroad kí ó máa fọgbọ́n ṣe torí àwọn fámìlì rẹ̀ ń tà ń sọ gan-an ni tí Nàìjíríà dé lónìí èèyàn kan ṣoṣo ò lè gba Nàìjíríà lẹ́mọ̀ ẹ mọ̀jà tanra wa bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Tóyìn orí wọ́n ní oníranù ní ẹ̀gbọ́n àti àbúrò no one can force me to do what I don't want to when it is not at dàtàn fìbọn lé síyàn lórí yóò dáa fún ìmọ̀ mi yóò yẹ iṣẹ́ rí gbogbo bá tiẹ̀ ṣe wá ń ṣe àríyànjiyàn lórí ọ̀rọ̀ Sowore àwọn ọmọ Nàìjíríà gan pàápàá jùlọ ọmọ Ìgbò wọ́n tún ń bú Sowore ni ẹ lọ sórí péjì ẹ̀ wọ́n lálàsejù ni àwọn èèyàn tún ń bú ni àwọn ń pàkíyèsí ẹ̀ sí ni pé yes ń wádàjọ́ òun wá ṣùgbọ́n rọra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu bó bá lẹ́rìí kò tí ẹ̀ ní ìdí kó sọ síta pé criminal èèyàn ó yẹ kó lọ ilé ẹjọ́ ni pé criminal lẹ́fi ṣèjọba yìí tó bá jẹ́ pé ẹ̀rí wà ńlẹ̀ àwọn aráabí náà sì rèé wọ́n mọ̀ pé láwọn àṣírí wọn kan lọ́wọ́ àwọn náà èyí wọn bá náà lè gbó lẹ́nu mọ́ á sàmọ̀ òbí tí ó jà sí ṣùgbọ́n wípé Sọlá kíkanjú Sowore ní akíkanjú Sọlá gidi ó náà sì dúró in fact ó nìkan lè mérí gẹ́gẹ́ bí last man standing lórí ọ̀rọ̀ revolution tí ń wá torí lọ́dọ̀ tiwa òmìnira làwa ń wá àwa náà sì ní last man standing tiwa alẹ́ ní tọ́lọ́run fi jíǹkì wa. àti Rachel Melúwọlé wọn ní Mr. Bobby tí a ti wọnú ẹ̀mí o ẹ̀mí mímọ́ ti sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ ni ibà gbé wa débẹ̀ ti gbé wa lọ sínú ẹ̀mí o Ọlọ́run ló gbé wa lọ ó gbé wa katapọ́ọ̀tù adúpẹ́ o ẹ̀mí mímọ́ kò ní fi wá sílẹ̀ o àmì o wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a. ó dára ẹ káàbọ̀ padà ṣáàyà sí dáadáa ẹ káàbọ̀ èmi náà mo kàn rọra mo tiẹ̀ ti fẹ́ mọ̀ sùn mo kàn ní nájú díẹ̀ ń bí ní lẹ́yìn tí mo jẹ ẹran ìgbẹ́ tán ń bí ó yá ẹ wá nǹkan jókòó lé ká tètè wá gbéra wa débẹ̀ kémi náà kí n gbọ́ra nù kí n wá mọ̀ ṣe lálàyé gbogbo tá a ti mẹ́nubà nù àkórí ìròyìn káwá mọ̀ fẹ́ lójú ibà gbé wọn débẹ̀ yín náà rèé o á gbé yín dé bus stop yẹn gangan á ní gbé yín kọjá bẹ̀ á sì ní sáláì gbé yín débẹ̀ ibẹ̀ láti sáyàn gbogbo rẹ̀ báyẹ̀ bá pín kókalẹ́kókakọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ láì dènà pẹ̀lú láì fà kó ṣòfò ẹjá dé Àbújá ó ṣe ní kàyéfì ó ṣe ní láàánú wípé l'Àbújá tí Wike ti máa ń fẹ̀ fún
òun Mr Project ó ṣe títì ó ṣe gbogbo ẹ̀. Now àwọn resident doctors wọ́n ti wọ strike mọ́ lọ́wọ́. Kí ló dé tẹ́ ẹ̀ sanwó resident doctor? Ó sì máa ń lẹ́nu. Gbogbo àná la sì mọ̀ wípé the only minister of Abuja is you, who also double or replicate as a governor of Abuja. Ìwọ nìkan náà ló fẹ́ máa gba glory. Ẹni tó jẹ́ the only senator ń bẹ àǹtí Ìrètí òjò tí òjò rógbòlò ń bẹ. Wọn ò jẹ́ kó go àǹtí aláǹtí tán. Ó dáa, kí ló wá ṣe àwọn resident doctor tó jẹ́ kí wọ́n ẹ̀tọ́ wọn? Torí ẹ̀tọ́ wọn sáà ni àgbẹ̀ kan nú wọn bọ̀ wọ́n ganu sí máìkì. Àwa náà fẹ́ mọ ìdí tán ṣe ń wo àwọn aláìsàn ràn torí tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí àwọn èèyàn máa ń sọ̀rọ̀ sáwọn dókítọ̀ pé ìkà ní ìkà ẹ̀wú àwọn èèyàn wọ́n ṣe wà nù rọra lọ́sípítù torí owó tán fún yín. Kò sọ̀rọ̀ mi tẹ́ lè fi ṣe ìfẹ̀hónúhàn ni. Ṣùgbọ́n ẹ gbọ́ bí irú ìṣẹ̀lẹ̀ náà bá ṣẹlẹ̀ ṣé dókítà ló lẹ̀bi? Aláìsàn sì rẹ̀ ńlẹ̀ nínú ìrora yìí tí ń pariwo orí o ẹsẹ̀ o kò ní kàn yín kò ní kémi náà. Ṣé dókítà tó lọ on strike ló lẹ̀bi àbí ìjọba? Torí kí dókítà tó lè go on strike ẹ wà àwọn nọ́ọ̀sì lọ́jọ́ sí. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ níbẹ̀ náà làwọn ti inú bẹ́ǹkì kọ́lọ̀ mọ́ jẹ́ kí epo tún scarce báyìí. Dangote ó kà kòkò fàǹtẹ̀sí ilé agbẹ̀rẹ̀ jẹ́ agbẹ̀rọ̀ lẹ́nu kan nù wọn. Ìdí wọ́n fẹ́ justify ìdí tán ṣe ń go on strike torí tí gbogbo yẹn bá ń lọ strike kì í ṣe doctor tàbí nurse ló yóò máa lọ strike. Àti ẹ̀gbọ́n táwọn ọlọ́pàá òfin dè wọ́n, àwọn army òfin dè wọ́n, ṣùgbọ́n àwọn dókítà òfin òde wọ́n lè lọ strike o, ṣùgbọ́n àwọn náà wọ́n ìfẹ́ lọ. Kán bá wá lọ gangan tá ló lẹ̀bi ń bẹ̀ táwọn aláìsàn míì ó ti kú lọ rẹpẹtẹ báyìí lánàá àná sóní. Ẹ bá tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ agbọ̀rọ̀ lẹ́nu kan nù. We are of the FCTA. That is where we have the district hospitals. But under the FCT, we have all the hospitals comprising of National Hospital, FMC Jabi, and the Teaching Hospital Gwagalada. But we are for the FCTA. We have the Socio-religious District Hospital, we have the Maitama District Hospital, we have Wuse District Hospital, we have Nyanya General Hospital. We have 14 hospitals with the primary health care under that administration. Yeah, so we are a section of the whole. And this section is the one on strike presently? Starting from this morning, yes. That started already? That's for 7 days? For 7 days. The other ones are not part of it? Not for now. In which we also belong to as also one the federal government. So there may be a reaction from the national body starting from Thursday as well. Oh, really? All right. You said the health sector in the FCT has been undermined by deep-rooted structural challenges that require immediate and comprehensive intervention. What are these? Yes, we've had a lot of issues to deal with that are chronic. The number one issue that had really been a problem for a long time has been the severe shortage of manpower for a very long time. How long? Oh, as long as since 2011 when the last employment was done. And so we never had a proper employment since then. We've had some skirmishes of replacement. So like if 4 doctors goes, 1 doctor will be replaced for 4 doctors, and that hasn't helped. So we have a situation whereby you have a doctor seeing as much as 30 patients, 25 patients. What should it be? WHO is like a doctor. Okay, WHO standard should be like a doctor to at about maybe 2,000 thereabout. But we are seeing like about a doctor to like 10,000 nationally. Wow. Yeah, so that's a lot. But in FCTA, because we're having a population explosion, and so we have those people coming from neighboring states, and then we have just few doctors who are attending to them, and you can have a doctor covering like different sections of the hospital. For example, like in the rural areas, for example, I mean the outskirts. So what has government done, or what has government done so far, or what is government saying about your challenge or your complaints, as it were? Nothing of the positive yet. They only say they're going to try, and for years they've been saying that we've not had anything done. Abẹ́ẹ̀rí nǹkan èmi ti rò pé bóyá ọ̀rọ̀ owó nìkan ni àṣé ọ̀rọ̀ pé àwọn ò tó iye tí ó yẹ káwọn tó 10,000 patients sí dókítà ẹyọ kan wọ́n níṣẹ́ fẹ́ pa wọ́n ni kí ló dé ní ti World Health Organization sọ gan ni pé ó pọ̀ jù 2,000
aláìsàn sí dókítà kan, kí ló dé Nàìjíríà pàápàá jùlọ FCT Wike ẹ fẹ́ rán àwọn ọlọ́run àrèmọ́bọ̀ 10,000 aláìsàn lórí dókítà kọ̀ọ̀kan. Ẹgbọ́n ta ń lẹ̀bi ìbéèrè tí mo bi ń bẹ̀rẹ̀ nù o. Ó rẹ̀ káàbọ̀ padà yá lọ tààràtààrà sí ọ̀dọ̀ ẹ̀rọ ìmọ̀tìjà lọ́dọ̀ Dino. Ẹja lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà tí ń paláriwo sétí ìjọba ní kíkankíkan. Bàbá kan ló gahùn sókè wípé ọ̀rọ̀ nǹkan lára ju bó ṣe káwọn èèyàn lára lọ, pé àṣìṣe lẹ máa ṣe tẹ́ ẹ bá gbé dégàn tàbí ìbọn pump action, ìbọn sakabula tàbí àwọn ìbọn tó máa ń kì kó tó dáhùn tẹ́ ẹ bá gbé lé àwọn ọmọ Nàìjíríà tẹ́ ẹ fẹ́ kó aṣọ sí lọ́rùn pé kán rè mọ́ wọnú oko, tẹ́ ẹ fẹ́ dá wọn pè, tẹ́ ẹ fẹ́ pè wọ́n ní forest guard. Pé a mọ̀ wípé ẹ̀yin náà gbìyànjú lórí pé kán establish state police, ṣùgbọ́n àwọn aṣòfin ni ò tí ì dé láti recession, bó ti ẹ̀ jẹ́ pé wọ́n ń gbóhùn sókè wípé lórí ọ̀rọ̀ ìyàwó táàrẹ Tinubu ń yá. À ń bọ̀ lórí ti Dino o, pé ẹ ti ẹ̀ mú ẹ ti fi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ́jẹ, kẹ́ ẹ ti fi ìsàná kí èso ogun, pé ẹ lè gbé pump action rèé kojú ordinary àwọn Fúlàní dáradára bẹ́ẹ̀ lè gbé lọ. How much àwọn bandits tó tún ní jù bẹ́ẹ̀ lọ? Bàbá ìlú jẹ́ wá mọ̀ wípé weapon tán gbé, pé weapon tí àwọn ológun ń gbé ni àwọn bandits ń gbé ní ìsìn. Ipò ẹlẹ́sẹ̀ wá kó dé gan lé àwọn tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ nìkan fẹ́, pé torí ẹlẹ́sẹ̀ ń ní casualty, torí ẹ̀ náà ṣe ń pa àwọn èèyàn, àwọn vigilante síta, àwọn civil defense tẹ̀ sí ń gbébọn gidi. Mi ò pàwọn gan gbé AK-47 èyí tó lẹ́ẹ̀sì sí mọ̀ wọ́n rí lọ́wọ́ wọn Nàìjíríà ń gbà náà. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́ ẹja gbọ́rọ̀ gidi lẹ́nu bàbá ẹ̀, wọ́n pàkíyèsí ìjọba àtọmọ Nàìjíríà sí. And when people come up with the idea that the forest guards are the solution, I say, I think it's not the issue of forest guards or the rangers or by whatever name they go, but it's issue of looking at what actually, if they were there covering over the over 1,000 forests that we have, what happened? How come that they left that space? That all either the bandits by whatever they are being called, were able to occupy that space and lead us to where we are today. Now, if we go and if we say that these are the solution, you can't, truly they can't face what we have. These bandits have military grade weapons. Now the question is, are you going to arm these forest guards to that capacity, to that level? The answer likely is that no. So what you need is one, the military leading, the spearhead, and saying, okay, because we have reached a stage whereby you need that level of force because of the intensity of violence that is there and their capacity. That's the either by whatever name, rebels, insurgents, or bandits that they are. But you need the follow-up. That's the people, when the military spearhead that, capture these areas, you need people to maintain, to be there. So we need numbers. If the military can provide that numbers, so you need other arrangements. You need maybe the police, you need the forest guards, you need the NSCDC and other, all sort of kind of whole of, in fact, let me call it the whole of community, coming to take part of that. And when the military clear, let's say it's at clearance operations, people that will now occupy that space so that they don't turn about and come back and work done is zero. So also the issue of technology, you can break it in so many components in terms of intelligence gathering, in terms of even neutralizing targets, but also in terms of even mobility. When you identify a target or you identify something, how are you able to get there? How fast do you respond to that threat and so on? So when you get the numbers, which are in our own case, you find out that the military is overstretched. I mean, this is something that we've been hearing over and over again. But so when you're faced with this situation where the military is deployed in virtually all the states of the Federation, conducting one operation or the other, then you have to, one, increase the number for the military. That's very important. But also look at the way of increasing numbers for the other security forces, whether be they police, every other security forces, so that we're talking about over 200 million Nigerians. We're talking about a territory that is vast and so on. So you can't go wrong with those numbers, and you need them. You can't avoid the issue of numbers. Now, in terms of other, like the guards and state police, the issue of policing, I think sometimes situation that we are in now, we have allowed the horse to bolt out. So we have reached a stage whereby you need firepower to get to at least a stage where a level whereby the police can take over. So here, whereas yes, you need police at what level, but you need the ability to suppress the bandits or the terrorists or by whatever name they are to a level that the police can take over. Now, the state police, even as we speak today, we have arrangements at the state levels.
ó náà lẹ́sìn gbọ́ yẹn o, wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ rí dájú wípé ẹ rí àwọn èèyàn join forest guard ẹ àmú wọn gidi ni o, táwọn ará àtìláwí gan ó gbọ́ táwọn gbọ́ takuntakun tán ni eléyìí ju táwọn gbé lọ́wọ́ lọ. Ara tó máa ń jẹ́ kí èèyàn ní ìgboyà lójú ogun nìyẹn, kí wọ́n gbé mọ̀ dání, kí opponent rẹ àwọn ọ̀tá rẹ kàn gbé àdá dání. Ìwọ ó ti mọ̀ pé kò sí mọ́ lóògùn jù bẹ́ẹ̀ lọ, kàn dira jù bẹ́ẹ̀ lọ, ìwọ ọlọ́pàá wọn. Wọ́n fẹ́ wá fi àdá àbí idà, wọ́n fẹ́ wá fi àtáàkì rẹ, ìwọ gbé mọ̀ dání tó sì sùn tí ìsojú oorun pé wọ́n kọ́ ọmọ ojú oorun. So n tó ní kálukú bá gbé dání ni ó dá ẹ̀rù lẹ́sàrà ẹni tí ń bọ̀ pé ṣùgbọ́n wọ́n bá ti kọ́fìrí wípé ṣé àwọn ẹlẹ́fẹ́ fi sákàbùlà wá kojú, wọ́n lẹ́ran konú gbọ́ ẹran ẹgbẹ́ táwọn ọdẹ ń pa kiri gan, wọ́n ní wọ́n bá ti gbé òórùn pé sákàbùlà lọ́dẹ gbé dání, wọ́n sá fún ìbọn mọ́. Yóò dá fún bàbá yẹn, wọ́n pàkíyèsí ìjọba sí kíjọba yá ṣe pápápá kan speed up kan double up lórí ọ̀rọ̀ state police. Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa fi tó rà ń gbọ́ wọn láwọn kan wípé wọ́n fẹ́ máa ṣe sánà ní ìjọba, wọ́n fẹ́ fa ọwọ́ aago sẹ́yìn, gbogbo ọ̀nà tó máa fi confuse olódòdẹ tí ó fi mọ́kàn kúrò lára state police, wọ́n ní gbogbo ọ̀nà yẹn náà wá. Mo ní olódò rẹ̀ gan ò ní fẹ́ mọ́kàn kó ń bẹ̀. Ó lè já kó ń bẹ̀ já wá lọ sínú tó jọ ibi tá a ti fẹ́ mọ́ gbẹ́rù ẹ̀mí àtàyà, páàkì kámẹ́rà, páàkì gbogbo mic, ó yá rántí páàkì amplifier náà o, káwà á mọ́ lọ́ntí a o. Ó ti bàgbé ring light àyà ibi tí mo ti ń sọ fún àyà ní ọ̀gá ológun kan ti ṣẹ́wọ́ sí a, mo bá wàrà mi, mo wàrà àyà, mo ní àyà ṣé ìṣepò wọ̀ nǹkan kan àbò défìlà camouflage. Ó ní rárá ọ̀gá mi kílẹ̀ ń bẹ̀rù sí, oníṣẹ́ ẹ̀mọ̀gá ẹ̀ nìkan náà àwọn ọ̀gá ológun ni ó fẹ́ bóyá ó fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Borno tán pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Mo ní ṣé lóòótọ́ lábá súnmọ́, ó ní àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Àná lánàá yìí làyà sì ń bi mí pé ọ̀gá mi kí ló dé tí iléeṣẹ́ ológun Nàìjíríà tí wọ́n fi sọ iye ọ́fíìsà àwọn tí bandits bá pa tàbí táwọn agbésùmọ̀mí pa pé ẹwọ́ eléyìí tó ṣẹlẹ̀ ń Borno, ẹwọ́ yẹ àwọn ọmọ ìlú tán pa, vigilante tán pa, ẹnu gómìnà láti gbọ́ pé wọ́n pa àmì 5 láti gbà yẹn. Iléeṣẹ́ ológun ò tí sọ̀rọ̀, bó sọ ọlọ́pàá náà ni wọ́n ní sọ nǹkan kan pọ́n pa ọmọ àwọn. Mo lẹ́mìí náà ti fẹ́ bí ọ́ pé kó bá mi bìkan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ correspondence fún iléeṣẹ́ ológun tó ń gbèròyìn iléeṣẹ́ ológun, ṣùgbọ́n ibi tá a ti ń sọ̀rọ̀ yìí nìkan nú wọn tí mo ló ṣẹ́wọ́ sí a ló ti ní ẹ wá, ẹ mọ́ wulẹ̀ sàrẹ́, ẹ mọ́ jẹra yíyàn, ẹ mọ́ wulẹ̀ agiu, ẹ wá gbọ́ ìdí. Mo ló ti ẹ̀dá ọmọ Nàìjíríà náà ti ń dúró, wọ́n fẹ́ mọ ìdí tíṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kojú àwọn báńdíìtì, táwọn báńdíìtì ó sì pa nínú àwọn ọmọ yín, tẹ́ẹ̀sì ní jáde, tẹ́ẹ̀sì ní spokesperson. Wọ́n ní bí ò bá nídìí obìnrin ìjẹ́kúmọ́lú ẹjá gbọ́ ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀, bóyá yóò make sense as a deliberately ni. Question one of the journalists asked about is he or she wants to know the casualty figure on the friendly force. I was wondering, you see, before I attempt to say anything, one thing is very germane. We are all Nigerians, and we should also put it in mind that we are all serving one idol, the Nigerian state. I can assure you, this is the media, it doesn't have a reach. Anything we say here, the enemy will also use it either for or against the Nigerian state and the Nigerian people. So at times, I wonder, if you are a defense correspondent, you should have this at the back of your mind each time you want to either do something or undo something. That should be your guiding principle. Will this undermine national security? So if we tell you now, so number of casualties, the enemy, you are also adding an oxygen to the enemy. You give him more energy to come and reattack or do anything. So please, let that also be at the back of our mind. I think I've attempted to answer your question. But in the event where you want to know our casualty figure, you write officially to the defense headquarters. When you write, you state the reason why you want to have it. Then the defense headquarters will decipher and see the reason. But so that by the time you are furnished with that information, once you go out, we know that you are the only person that has been given that information. Are we on the same page on that? Thank you very much. The incident that happened, somebody has already answered it. It happened within the fringes of our borders. And you and I know that the members of the armed forces are not omnipresent. We do our jobs. Once we stabilize the area, we pull out, because we have a lot in our hands. We move. We expect other agencies of government that are statutorily having that responsibility to hold ground. In the event where there is lacuna, we always have this issue. Everybody has a responsibility. The military
will stabilize, move to the front. We are always in the move. And if you will be honest to us, you know that we have much in our hands. Please, let's be patriotic Nigerians. Let's work as a team. Because if Nigeria wasn't relatively peaceful, I'm very sure none of us will be seated in this hall. Thank you, and God bless all of us. Summary. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu wọn yẹn ó mà ṣe o ibi tí ó ṣe mí láàánú jù níbi tí ọ̀gá ológun ti ní àwọn ìṣe God àwọn ìṣe ọlọ́run nìkan ni omnipresent omnipotent ọlọ́run nìkan ni gbogbo nǹkan nínú gbogbo nǹkan omniscience wọ́n ní àwọn ìṣe omnipresent àwọn ò lè sí ní everywhere at the same time báwọn bá ti ṣe ní táwọn fẹ́ ṣe ń bì tán ti wojú lẹ̀ àwọn ò tún move lọ́wájú àwọn ògòsèrò púpọ̀ nù iléeṣẹ́ ológun wọn wàhálà tó dé bá iléeṣẹ́ ológun wọn nìyẹn wọ́n ń tẹnu mọ́ mo rò péré ni wọ́n ní àwọn ọmọ yìí ò jọ́ iléeṣẹ́ ológun kò sí rome bẹ́ẹ̀ bíbọn wà ńlẹ̀ gan bókun bí nǹkan ìjà wà ńlẹ̀ tá ló fẹ́ gbé ṣùgbọ́n tẹkinọ́lọ́jì làwọn èèyàn ń dọ́gbọ́n rẹ̀ ní ìsìn ibi tẹ́ ẹ̀rín èèyàn bíi 30 lọ bẹ́ẹ̀ bá ti da drone síbẹ̀ tẹ́ ẹ̀ sì ti make sure pé bùbá wọn ni ẹ da drone ń bẹ̀ kẹ́ yanjú wọn technology ni need láti wà everywhere at the same time ebe èèyàn ní Russia tó wà ní Russia rẹ̀ tí sì ń ju nǹkan sí kìíní ebe èèyàn ní àwọn Ukraine náà tán náà dáhùn láti Russia láti inú orílẹ̀-èdè wọn tán sì ń dá padà fún Russia díẹ̀díẹ̀ náà bó ti jẹ́ pé ọwọ́ kan le ju ọwọ́ kan lọ wọ́n ń fàbàrà kékeré gbà ńlá ìyẹn ló yẹ kí iléeṣẹ́ ológun mójútó ó jẹ́ kàn náà ti improvise lè mọ́ kóyàn lọ síwájú iwájú ogun ní war front iwájú ogun kò gbọ́dọ̀ kányìn ogun jagunjagun ló ń bọ̀ drone ní ń bọ̀ àwọn technology ní ń bọ̀ ń tọ́ fi ń jagun ní ìsìn inú àwọn tẹ́ẹ̀sì ń bá fà yìí tẹ́ ń fojú wípé ọ̀bọ jáwúra ni wọ́n tẹ́ ń fojú wípé ìnàkí àwọn bòróró ni wọ́n àwọn tọ́kàn ń fẹsẹ̀ jájú kiri àwọn gan-an ní tó jù báyìí lọ ẹ̀wọ̀ bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ó ṣe mí láàánú o wọ́n lè ṣe ológun láwọn ìṣe omnipotent omnipresence jàre kò sẹ́ni tó expect kẹ́ ẹ jẹ́ omnipresence ṣùgbọ́n àwọn tẹ́ ń bá fa iná tó jẹ́ wípé wọ́n yìí ọmọlé ológun yìí ṣe professional ológun ni wọ́n kàn kó bọ́n lé wọn lọ́wọ́ ni sàn wá omnipresence náà ṣe ń ṣáájú yín débẹ̀ náà ṣe ń pa yín pàpùpà ṣùgbọ́n wọ́n ti ṣàlàyé ìdí táwọn òfin lè open up lórí báwọn ọmọ àwọn ṣe ń kó àwọn ọ́fíìsà àwọn casualty tán bá ní pàápàá jùlọ eléyìí tó ṣẹlẹ̀ ń bọ̀ náà wọ́n ní friendly kí náà pè náà unfriendly enemy friendly officers friendly olórúkọ tán pè járe pé àwọn ò lè ṣàlàyé àwọn ọmọ àwọn tó kó pé àwọn ọ̀tá àwọn ò lò ó lòdì against àwọn wọ́n rè mọ́ yọ wọ́n rè mọ́ jó wípé wọ́n ti ṣe àwọn léṣe. ó lè káàbọ̀ padà ẹja wa bọ́dì sí di politics ọ̀dọ̀ ẹgbẹ́ PDP lákọ̀ọ́kọ́ bọ́dì sí lọ́dọ̀ bọ̀dà Délé Mọ̀ọ́mọ́dù wọn ganu sí máìkì láti ìgbà tẹgbẹ́ PDP ti zónù presidential ticket wọ́n ti zónù ẹ̀ sí south ní Wike àtẹgbẹ́ APC ò ti jẹ́ kí wọ́n lójú oorun o wọ́n ní wọ́n ń gbò wọ́n jìgìjìgì ní ṣùgbọ́n APC gangan ṣé bí south ní ẹ̀ntàn endorse ṣé wọ́n endorse ààrẹ Tinubu ẹ̀já gbọ́ lẹ́nu bọ̀dà Chief Délé Mọ̀ọ́mọ́dù wọn náà fẹ́ sọ̀rọ̀ lé lórí. I'm almost certain that PDP will not be able to rescue itself from the agents of the ruling party. And that's why I left. I cannot in good conscience continue to be in PDP while I'm working for a coalition or any other party. Anyone who knows me and knows my trajectory will remember that I contested the presidential election in 2011 on the platform of the National Conscience Party. And I came to National Conscience Party from Labour. When I realized that Labour was not interested in contesting the presidency at that time. So I resigned honorably and then I moved to the National Conscience Party. And I learned a lesson from it. Of course, I got about 26,000 votes nationwide. And I feel very, very privileged to have been a presidential candidate in Africa's biggest country, Nigeria. So the lesson I learned from it was that it would be difficult for a fringe political party to win a presidential election. That was why, and I wasn't satisfied with the way Buhari's APC was going. So I decided to join the PDP so that I could have a bigger platform. Of course, in 2022, we had our primary, and I scored 0 because I couldn't match the billionaires who contested at that time. But the promise was that whoever our candidate was, we will support. So I supported Alhaji Atiku Abubakar, and I later became the Director of Strategic Communications
for the Atiku Okowa presidential campaign at the time. So here I am again. PDP is at the dead end. Some people are desperate. They don't want to kill it, but they want to keep it in ICU for whatever purpose in the future. So that is why they have refused to leave. Everybody is just now using PDP as a cadaver room, which is a place where you keep bodies that are dead, or if not dead, then you keep them in the ICU. So it's either of the two. It's a shame, but I've left. Okay. Well, let me start from the rear. I don't think ADC has promised to give automatic tickets to anyone, including Alhaji Atiku Abubakar. If you know it, he's a consummate Democrat who will go through the whole gamut of, primaries, if there are primaries, if there are consensus, but he's not a sole candidate of ADC. That's number one. Number two is that there is nothing in the Nigerian constitution that stops anyone, whether you're a northerner or a southerner, from contesting. And this so-called sentiment is a result and a reward of blackmail from some people who want to deliberately keep all other parties down, because they know that if you zone all other parties to the south in the presidency, none of them will be able to beat Asiwaju. It is very clear to me about that. Once you keep all parties and you say, come and compete, people are going to tell you that, Asiwaju is already our president, so why are we looking for another president? So that is the strategy. And that is why any right-thinking political party should throw its doors open, which was what we did in PDP the last time. Now they are blaming some people for it, which is a lie. We all agreed. And those who took that decision included a member of the G5 who was on the zoning committee. They threw it open. That's why all of us were able to buy that form. Because they know that gentleman's agreement in a political party cannot override the constitution of the country. The strategy of every contestant is, how do I win? Why did Asiwaju decide to do a Muslim ticket, despite protests and protestations from people? It was because for him, it was a strategy to win the election. It was not the best decision to have a Muslim ticket. I won't be surprised if they repeat a Muslim ticket again in 2027. So people are looking for every strategy to win election. And once it is not unconstitutional, emphasis on that. I'm surprised that a lot of people argue about north, south. Nobody's talking about experience. Nobody's talking about exposure. Nobody's talking about competence. ó náà lẹ́tí bọ́ lẹ́nu bàràdélé àti exposure àti confidence àti competency. Ibo ló bá Nàìjíríà dé? Ẹ kàn ń sóyìnbó ẹ̀ ń package ara yín every 4 years. Kò séyìí tó gbé Nàìjíríà lékè. Kò sódodo nu gbogbo tí gbogbo wọn ń sọ. Kò sódodo ń bẹ. Gbogbo wọn ló ní lọ́wọ́ tán di ẹ̀rù. Àtàwọn tó zónù ẹ̀. Àtàwọn tí ò zónù ẹ̀. Tán fúnra wọn ní endorsement. Tán fúnra ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwọ́ àti ní gbogbo yín ń dájàre. Ó rẹ̀ káàbọ̀ padà èyí tó jọrú ẹ̀ náà tí ó sì mú àwàdà wá. Ẹ jáde ọ̀dọ̀ Dino Melaye. Mo ní Dino Melaye ti padà dé Nàìjíríà. Dino ẹlẹ́nu burúkú. Ẹ máa gbọ́n tí ó sọ o. Wọ́n ní ṣé odidi ààrẹ Tinubu ló ń bá wí. Ṣé ti gbọ́n tí Dino sọ lórí ẹ̀yàwó tí Tájù Àbáàsì sọ lánàá tó pariwo lé lórí tó ní ó ti ń become reckless. The same language náà ni Dino lò. Wọ́n ní ààrẹ Tinubu sì máa yáwó gbọ́mọlé láńtà. Mo ní àyá. So ti gbọ́n tí Dino sọ. Àyá náà bá dàn lóhùn. Ó ní ọ̀gá mi ẹmọ́ dà Dino ló ń jàre. Ó ní sí ààrẹ Tinubu wá lọ́mú kankan tó fẹ́ gbélé láńtà ni. Ó ní àtọ́ bá máa gbẹ́ àyá tó bá pè jálẹ̀ tí ń bá gbọ́ pọ́n gbá tí ń bá gbọ́ lẹ́nu rẹ̀. Kí ló fẹ́ sọ? Ó ní ọ̀gá mi kí ló dé? Ó ní sẹ́fẹ̀yìn náà lẹ́ni ẹnu oníkan láti gbọ́ pọ̀n. Mo ní ìwọ̀ wá ní oníkan tó fẹ́ sọ pọ̀n. Àyà sàfàgìdì sọ ó ní sí ààrẹ tí mo fẹ́ gbẹ́pọ̀n lé láńtà ni pé àwọn gbọ́múlé láńtà ṣé mo mọ àwọn tó ń pè bẹ́ẹ̀. Mo ní ṣe bí àwọn tí máa ń yá wọn lówó lórí ẹ̀rọ ayélujára ni ó ní bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n máa ń fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ wọn nù wọ́n ìgbàdúrà kan rówó san. Pé wọ́n bá ti lé ọjọ́ kan báyìí lórí ẹ̀rọ ayélujára lórí app ló ti yá o. Ó bá ti lé ọjọ́ kan báyìí wọ́n lè ní owó rẹ̀ ti lé 40k. Bọ́n ṣe calculate ẹ̀ ò ní mọ̀. Dino ló wá ń fi ààrẹ Tinubu wípé bóyá ọ̀dọ̀ àwọn OP náà sì máa ti lọ yáwó lélẹ̀ tán yáwó kiri pé ṣé wọn mójú táwọn èèyàn fi ń wò wọ́n káàkiri àgbáyé ni pé àwọn gan yẹ̀yẹ́ ara wọn. Mo ní ìwọ̀ gan ló sọ ní dúró ó sì mórí kọ́ náà bá ti rówó dá padà wọ́n yà mú máìkì lé ọ lọ́wọ́ Dino ó yá wá mọ̀ kọrin fáwọn ó kọrin ọdún kan oṣù 12
nǹkan tó rí ìbọ̀lẹ̀ ìwọ ló sọ ní dùúrà rẹ torí wọ́n ló mọ ibi tán ti fẹ́ rí ìyàwó ní ìsinyìí o ẹgbà ń tẹ̀ sí ẹja gbọ́rọ̀ lẹ́nu Dino jàre ààrẹ rìn díẹ̀ o ẹ sáà mọ Dino. Why is the president borrowing 1.7 billion from World Bank? He also said that they have stopped borrowing. Maybe that is not correct. I just gave you that figure now. Why is the president? Why did he borrow 1.7 billion dollars from the World Bank? Why has the Senate approved 21 billion dollars so far, and with many others coming for consideration? Many others are still coming for consideration. And this government is one of the most reckless governments in the history of this country. How do you mean? The president who said he wanted to come and curb wastages bought a yacht. That yacht that the president bought has never been to the territorial area of Nigeria. It's between Monaco and Paris. And what do we need a yacht for? In a time of austerity, in a time of pervasive hunger like this? The president also, within few months in office, bought a presidential jet that cost Nigeria billions. He said it was a gift. I am telling you that it was purchased. Gift by who? Gifts have to be declared. Gifts have to be declared. A president who gets a gift, why was Tom David West removed from office? It was because he got a gift of a gold wristwatch that was not declared. If you have a gift, declare who gave it to you. And they called it a gift because that's the money used in the purchase of that aircraft was not appropriated by the National Assembly. That is why it was tagged a gift. Then again, since Tafawa Balewa, Azikiwe, up down to Buhari, every president and prime minister in this country use Mercedes-Benz S-Class as their official vehicle. The president is using a bomb jammer Mercedes-Benz, the same type that Trump is using in America. And you say you want to curb wastages? But you know, you're not different. Hold on, Dino. If you allow me, I don't want my thoughts distorted. Okay. The same president, in the 8th Senate, the budget of the National Assembly was 150 billion. From 150 billion, today the president have increased the budget of the National Assembly to over 370 billion in order to make them a parastatal or department of the villa. So a president who said he was coming to curb wastages, who said he was coming to renew hope. I can catalog all this. Bought a yacht, bought a Cadillac, bought an aircraft, increased the money of the National Assembly, and I've borrowed like no other president in history. If you are making more money, then why are you borrowing? To the extent that the Speaker of the House of Representatives today, I read it. He was is also concerned, despite he's a member of the APC. I read that he was talking about. And we will not be surprised if the president start borrowing from OPE and money points. ẹ wo ẹ̀yin èèyàn mi ẹ̀ tí gbọ̀ngàn kan ó kú òkú nìbọn ró à ń bọ̀ padà lọ́dọ̀ Dino ó kàn dùn mí ìbéèrè tí wọ́n fẹ́ bí láàrin yẹn ìbéèrè tí ẹni tí ń fọ̀rọ̀ wà lẹ́nu wò fẹ́ bí ni wípé ebi wọn náà ń kó mọ́tò jọ bí ẹyẹ Dino náà ń kó mọ́tò jọ ara ìbò náà ṣe káàtẹ̀ sọ pé owó tó méèkì ńgbà tó jẹ́ sínétọ̀ ká ní kò pọ̀ tó ibi tán ló ra ṣíà sí torí wọ́n ní à ń gbọ́ pé ó ra ṣíà sí ìyẹn sí McDonald's ṣùgbọ́n èmi ò mọye iṣẹ́ àtòrà tó fi wá ń kó mọ́tò jọ bí ẹyẹ báyìí àwọn luxurious cars ṣùgbọ́n anyways ó tú àṣírí rẹpẹtẹ ó jẹ́ àmọ́ àṣírí èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti parọ́ irọ́ kí n mọ̀ náà parọ́ kò sójú mi ò mọ̀ pé wọ́n ní wọ́n bù wọ́n jẹ́ tì ní. nígbà tán ti mọ̀ wípé wọ́n appropriate ẹ̀ lóòótọ́ nílé ìgbìmọ̀ asòfin wọ́n yá náà bù wọ́n ni bẹ́ẹ̀ náà ni yacht tá àgbọ̀n kankan ń pa rẹ̀ mọ́ ọkọ̀ olówó iyebíye wọ́n ní Monaco láàrin Monaco sí France kíní ló wà láàrin Monaco sí Paris ààrẹ Tinubu ti lọ France ẹ mọ̀ bàjẹ́ gbogbo yín ẹ mọ̀ bàjẹ́ lọ gbóyin lẹ lọ́wọ́ ń bẹ̀ ó tiẹ̀ tún wá sọ wípé wọ́n ti increase budget àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin pé torí ẹ̀ ni wọ́n ṣe ń pè wọ́n rubber stamp náà nìkan kan nù wọn ṣe lè sọ̀rọ̀ pé ó yà ń lẹ́nu tí Tajudeen Abbas sọ̀rọ̀ lánàá tó sì tún jọmọ ẹgbẹ́ APC pé ẹ ti ń yáwó jù ṣùgbọ́n ká ní Dino wà nínú ilé ìgbìmọ̀ asòfin lọ́wọ́lọ́wọ́ ẹ rò pé yóò complain ẹ rò pé á gbọ́ lẹ́nu ẹ̀. àfi tí ẹ̀mí alálẹ̀ bá gbé wọ̀ pé kó sóòótọ́ tàbí kó jẹ́ èpo ọ̀bọ̀ nìkan náà ó yà mí lẹ́nu tí Tajudeen ọ̀rọ̀ tó ra sọ lánàá kì í mọ̀ ṣe kékeré ọmọ ẹgbẹ́ APC ni o ọmọ ẹgbẹ́ olódòdẹ ló complain pé òun yẹn ti pọ̀ jù nígbà tó ti sún kò giri bóyá ti ń dáná tiẹ̀ náà bọ́n ṣe yọ bẹ́ẹ̀ yẹn recession tí máa ń lọ nínú recession kì í máa ṣe kékeré tán bá lọ recess bẹ́ẹ̀ yẹn tán bá lọ fọ́lùdé ẹ̀kan wọ́n bá padà dé báyẹn tó lọ lè mọ́ padà
àwa sáà ń retí Natasha ẹjẹ́ gbọ́ díẹ̀ sí wọn lẹ́nu Dino mo ti sọ pé ń serve yín hot dinner lálẹ́ yìí. What I'm saying in essence is that removal of subsidy is the right thing to do. But when? How? Matters. He removed subsidy without planning. And when you are going to organize a surgery on any patient, one, you prepare the patient. Two, there are precautionary measures that you must put in place. At times, you even have to ask the patient to take water. At times, you need to say, okay, eat. At times, you need to say, okay, let's place you on some medications. At times, you say, okay, let us sedate the patient. Then there's also room for recovery immediately after surgery. But to just take a patient to the surgery room, butcher this patient, and at the end of the day, the patient will not survive. That is exactly what Tinubu did. There was no planning. There was no succor. There were no buffers, no ameliorative measures. He's even yet to get to office. He has not even gotten to office to even see what inside the office of the president looks like, or take brief on subsidy directly from those who know. Without, just unceremoniously. Even before you get to your office, you commit that kind of, and that is what created the chaos we are facing today. And today, Nigerians are not only unhappy, but I can tell you, I'm a grassroots person, that there is massive hunger in the land. If you say the president was buying cars, some people will question you too, because it's all over the viral. I am not buying cars with government money. And I did not buy any of those cars when in office. And I've never been in a position where I control government money or interest. I've never been in the executive arm of government, where I have control or I have budget or I have interest. And I've never done government contracts, whether at federal or state level. I'm saying this boldly. I've never been invited by EFCC or ICPC or any government security agency for corruption or for mismanagement or whatever. So what I'm saying in essence, in order not to trivialize the issues, is that we cannot continue like this as a nation. As I speak to you, one of the fundamental errors we have committed as a people is that this government particularly is insensitive. We voted for a government that does not care for the people, that is not concerned about the people. Go out there and see the magnitude of killings going on. Go out there and see people dying of malnutrition. Go there and see poor people paying ransom for family members being kidnapped on a daily basis. Go out there and see what the economy is doing to the people. Politics in gbogbo yín play onírùngbọ̀n funfun politics ni òṣèlú gbogbo yín fi ń play ìbàdàn yìí náà wà ń bẹ́ ńkọ́ san ransom nínú ìjọba PDP nígbà náà àbí ibo ló ti àkúkú mọ inú ẹgbẹ́ tí gbogbo wọn àwọn kan catapult from one place to the other ni gbogbo àṣírí tí ń tú lálẹ́ ní ìsìn wọ́n ní lọ́wọ́ tipẹ́tipẹ́ wọ́n ọmọ Nàìjíríà náà sì ni wọ́n ní lọ́wọ́ tipẹ́tipẹ́ wọ́n fẹ́ fi play politics ni gbogbo eléyìí tán sì ń sọ ìlóòótọ́ yóò mọ̀ dán ọmọ Nàìjíríà pé Tinubu ó ra yacht irú mọ́tò kan náà ní ń lò pẹ̀lú kínní gbogbo yín lẹ́jọ́ lọ́wọ́ ń bẹ̀ bó tiẹ̀ wà ná owó gọ́ọ̀mẹ̀ntì àdúró owó tó ń ná sí mọ́tò tó ń kó pamọ́ sínú yàrá rẹ̀ ó bá fi ṣe nǹkan fáwọn èèyàn tí wọ́n fẹ́ mọ́ gbèjà báyìí mélòó ló ti fi ṣe nǹkan fún ó ṣe nǹkan fáwọn èèyàn nígbà tó wà ní senator ṣùgbọ́n owó constituency ni owó tiẹ̀ gangan mélòó mo rántí pé nígbà COVID náà ó kó àwọn nǹkan kan jáde owó constituency náà ni ṣùgbọ́n gbogbo tó fi ń kó mọ́tò jọ sóò fẹ́ kó mọ́tò lọ́rùn èmi ò ní ọmọ wà luxurious èmi ò ní ọmọ lò kíní o ṣùgbọ́n mélòó ló fẹ́ lò ilé mélòó ló fẹ́ gbé gbogbo yín lẹ́jọ́ ní lọ́wọ́ bóun náà bá dérúkọ yẹn yóò ṣe jù bẹ́ẹ̀ lọ bó ṣe rí tán ọmọ Nàìjíríà ò bá tí ì gbọ́n máwọn ará bí lọ́wọ́ pé tán bá ti fẹ́ yọ yẹn ń pò ńgbà tí Tinubu náà kó àwọn èèyàn rẹ̀ jọ lọ́jọ́ sí lòdì sí Jonathan kò sí tán sọ tán ńgbà tó náà débẹ̀ ní ìsìn sẹ́rí ẹ mọ̀ rò pé mo wà lẹ́yìn olódòdẹ kò sí tó kàn mí pẹ̀lú bó ṣe ń ṣèjọba wọn ṣùgbọ́n tèmi ni wípé Haúsá ti bàjẹ́ Ìgbò ti bàjẹ́ ìdí ìbàjẹ́ gbogbo wọn wà Ìgbò tí ìbàjẹ́ wọn fún Ìgbò láàyè ṣùgbọ́n Haúsá ló bàjẹ́ jù so the first Yorùbá tí ó kọ́ ọ́ bàjẹ́ rè ẹ fóun náà láàyè kó bàjẹ́ ẹni ọmọ bàjẹ́ ó ẹ̀ ń retí kí Nàìjíríà dá mo wà disappointed o tá a bá rí èèyàn kan nínú agboolé ìdílé aláyọ̀ yìí tó sì ń retí pé Nàìjíríà fẹ́ sùn ń bo
ẹ fún Tinubu náà láàyè ó ní the first ọmọ Yorùbá ẹ bá ọ̀rọ̀ mo lè disappoint yín nínú ibi ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sọ lónìí o ẹ bá ní tá a bá parí gbogbo ròyìn gbogbo ìgbìn ọ̀rọ̀ ìyànjú tí mo ní mo fẹ́ sọ mo disappoint ọ̀pọ̀lọpọ̀ lónìí o àfi tó bá fa abalẹ̀ gbọ́ mi dáadáa yé wọ́n ti ń bàjẹ́ Babangida bàjẹ́ Abacha bàjẹ́ ẹ dárúkọ gbogbo wọn ẹ wọ́n dárúkọ àwọn tó ti jẹ Ọbásanjọ́ náà jẹ́ ń bẹ̀ Àtìkú igbákejì rẹ̀ ẹ wàá kun olódòdó ẹni kò náà wọ́n bàjẹ́ irọ́ o báwọn bá bàjẹ́ délẹ̀ àwọ̀ ò lè lẹ́nu ọ̀rọ̀ Sunday Igboho ti pariwo títí fún wọn wọ́n sì gbọ́ràn sí lẹ́nu wọ́n wà lára àwọn tán tún dọdẹ Sunday Igboho tán tì dí ẹnu kínní DSS. ìkànnà àwọn bàrà burúkú tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ńgbà náà yóò ti sáré lọ lé bàrà Sunday Igboho ńgbà náà yóò ti ṣe àgbọ̀n nǹkan kan lẹ́nu rẹ̀ mọ́ àfìgbà tá a tún gbọ́ pé wọ́n fẹ́ yan ambassador ní ìsìn sáwọn orílẹ̀-èdè òun là ń gbọ́ tó náà ń kàbáṣ tó ń gbọ́wọ́ láwọn èèyàn lórí kiri Ọlọ́run mú wọn ilẹ̀ ó mú gbogbo wọn gbọ́ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ba ìran Yorùbá jẹ́ tẹ́ ẹ fẹ́ fa ìrìn àjò òmìnira sẹ́yìn nípa pé ẹ fẹ́ mú Sunday Igboho pamọ́ Ọlọ́run ó mú yín ilẹ̀ ó mú yín. n tó jà wá lógún nù bá a bá rí èèyàn kankan tó fẹ́ mọ́ bá wa jiyàn bí tàbí tó fẹ́ mọ́ argue wípé Tinubu Nàìjíríà ó ṣe kí lẹ́yìn expect lọ́wọ́ olódò dẹ̀tẹ̀lẹ̀ kí lẹ́yìn expect ṣé ẹ expect kí Nàìjíríà di paradise ni bàbá réèyàn kankan tó expect irú ẹ̀ ń bí a jẹ́ wípé ẹ̀tàn ẹni ẹ̀ ń tanra rẹ̀ ẹ̀ ń bí mi pé kí la fẹ́ ṣe òmìnira náà lájókòó tí kán sì mọ bàjẹ́ lọ báyìí ló lè pè wá nǹkan ẹyọ kan ṣoṣo tó lè pè àwọn olómìnira nù ọjọ́ tán bá wá bàjẹ́ tán á wà bá àwọn náà jẹ́ pẹ̀lú rẹ̀ làwọn ò fi ráyè lọ. ó dá o ká tó wá lọ sínú ìròyìn àti ọ̀rọ̀ ìyànjú tí mo fẹ́ gbà yín àti ọ̀dọ̀ bàbá tí wọ́n jẹ́ bíi Ọ̀dẹ́rìnlọ tí wọ́n náà ṣe gudugudu méje wọ́n náà tiẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ fún ìran Yorùbá tí Fúlàní òfin rílẹ̀ wa gbà n tá a fi káde ètò náà nù ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín dé ọ̀dọ̀ JAMB ibi tí JAMB ti ganu sí máa pé àwọn student tẹ̀ ń fojú wò yìí pé high tech malpractices náà ṣe fáwọn nísìn pé ẹ kàn rí nínú exam hall ẹnìkan kan ò ní jíwèé wò ẹni mọ̀ wípé nígbà tí wọ́n ti ń ṣe registration wọ́n ti lo AI ṣe registration wọ́n wá ní èwo ní AI bóun náà ṣe ń ṣe àwa mọ̀ nípa AI díẹ̀ ṣùgbọ́n bóun náà ṣe ń fi AI tán fi ń fi kó yín lọ́bẹ̀ jẹ wọ́n láwọn ò sọ nítorí àwọn rí pé àwọn mọ̀ ṣe ń rè bẹ àwọn èèyàn tó mọ̀ nípa high tech lọ́wọ́ ẹ̀ ni ẹ bá ń tẹ̀sí ilé agbára. We are going to look into the report and implement. Whatever is beyond JAMB will go to the appropriate authorities, including the Ministry of Education and the National Assembly. That's exactly what we will do. But whatever is within our purview will be done immediately. I believe they will have looked at. Some people believe that examination malpractice is on the rise. It's not true. When we are talking of real examination malpractice that we know, this year we have about 140 of them, so which is still relatively low. But what we are talking about is registration infraction, examination malpractice that had been planned at the registration point. These are people that will feel, not the one they committed in the examination hall. We are talking of technology-induced one that is now new to us. We have not seen this magnitude before, and that's why we have brought people from diverse backgrounds to come and look at it. And I believe that two heads, good heads, are better than one. And whatever recommendations they have made, we will, at the level of JAMB, implement and recommend as appropriate all those ones that are beyond our control. Thank you. Mo ti fẹ́ gbàgbé ìròyìn bàbá wa Ebenezer Obey kú gbàgbé àrùn gbàgbé yín o jẹ́ àkọ́kọ́ mélé yìí gbọ́ná ká tó wá lọ sí ìdí ọ̀rọ̀ tí Ọ̀dẹ́rìnlọ ká tó wá lọ sí ọ̀rọ̀ tí irọ́ ọ̀rọ̀ ìyànjú mi lákọ̀ọ́kọ́ mú lò ká tó fi ti bàbá Ọ̀dẹ́rìnlọ torí bí ìtàn nìyẹn ò jẹ́ ká tó fi káde gbogbo rẹ̀ ẹ já dé ọ̀dọ̀ bàbá wa Ebenezer Obey Kẹ́mi Ọláògùn kan pẹ́ láyé nínú àlàáfíà dáadáa wọ́n ní ṣe ni ariwo tún sọ lórí ayélujára nígbà tí ìròyìn kan jáde pé gbajúgbajà akọrin jùjú ni Ebenezer Obey ti jáde láyé o bákan náà ni ìròyìn ọ̀hún fi kún pé àgbà akọrin náà ti rọ lápá wọ́n tún rọ lẹ́sẹ̀ kó tó jáde láyé ẹ̀yìn èèyàn yìí bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn náà bá àwọn èèyàn lójijì tó sì ń ṣe wọ́n ní ààrí
tí ọ̀pọ̀ èèyàn sì ń ṣèdárò akọni olórin náà, àmọ́ ẹni tí ọ̀rọ̀ náà kàn, bàbá Ebenezer Obey, tún ti jáde síta pé òun kò kú mọ́ bàbá ẹ̀ ẹ̀mí bàbá ò fi gùn sí ni. bẹ́ẹ̀ náà ní àwọn ọ̀rọ̀ lápá àwọn ọ̀rọ̀ lẹ́sẹ̀ o, lóòótọ́ àgbà ti dé àti wípé ó rẹ àwọn ńgbà kan torí ẹ̀ làwọn ṣe ń jókòó tán fi ń kọrin. ẹ má fi ojú ikú ẹ má fi wo àwọn. nínú fọ́nrán kan tó ń gbé sórí ẹ̀rọ ayélujára, Obey pẹ̀lú ọmọ wọn ọkùnrin méjì, Larry Obey àti bíṣọ́ọ̀bù Fọlárin Obey, ṣàpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí ẹlẹ́jẹ̀ tí kò fẹsẹ̀ múlẹ̀ o. People of God, ladies and gentlemen, the enemies have come again. I left Lagos this morning for London, and I arrived in London a few hours ago. And when I arrived, I saw the video that announced again that my enemy was dead. My enemy had a stroke, and all the lies that they are spoken. They even carried coffins and showed several photographs. Everything that they have said are nothing but lies. It is the intention of the enemy, and I know that will never come to pass. My God is indeed in control. I repeat, my God is in control. I left Lagos with my children, Larry Obey and Bishop Fọlárin Obey, and we both arrived safely here. Everything they have said are nothing but lies that came from the kingdom of darkness, from the kingdom of devil. I am alive. I am alive. I am alive, says the Lord Jesus Christ. Thank you very much, all of you. I don't have stroke. I come to London just to look after myself. So I thank all of you. Àwọn èèyàn burú o. Ṣé wá rí ibi tí wàhálà tún wà ní pé ṣé rí àwọn tán ti pín tipẹ́tipẹ́ síwájú. Ṣé àwọn táwọn òròyìn kan náà wà táà náà mọ́ gbé ń bì tó jẹ́ pé ọdún 4 ọdún 5 ó ti ṣẹlẹ̀ ilẹ̀ tó ṣẹlẹ̀ mọ́ pé àkíyèsí wá sí. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger tuntun, àwọn new bloggers tàbí tí ò ti ẹ̀ blog tí ò ti gbọ́ ìròyìn ẹ̀ rí, ó lè tún pín kó tún ṣe ẹ̀dá tiẹ̀ táwọn èèyàn rò pé bóyá ó ṣẹ̀ ṣẹlẹ̀ ni. Ṣé rí ọ̀nà tá a máa fi mọ̀ bóyá ìròyìn ti pẹ́ ní ṣé rí pé èmi náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ni mo máa ń gbé tẹ́lẹ̀ tẹ́ mọ́ sọ fún pé ìròyìn ti pẹ́ ẹ rí pé ó dínkù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bó o bá ti rí ìròyìn ibi tó o bá ti rí, gbìyànjú kó wálẹ̀ jì mẹ́. Kọ́mẹ̀ntì lásán ó lè jẹ́ ọmọ àwa tí ẹ̀ ní ta fi mọ̀ ní ìsìn torí ẹ̀ ló ṣe dínkù, ṣùgbọ́n kọ́mẹ̀ntì àwọn èèyàn lásán níbi tán ti gbé ìròyìn yẹn wà á mọ̀, wà á rí èèyàn tó ti rí tí ó sọ fún ọ pé ìròyìn ti pẹ́. Nítorí ẹ̀ sì rí àfi kọ́mẹ̀ntì sí rí ń bí kọ́mẹ̀ntì gangan ní bàbá ròyìn. Àwọn kan wà wọ́n yìí tí ẹ lọ sí di post, wọ́n yìí lọ sí di fídíò, gbogbo ń tó lò làágùn sọ inú kọ́mẹ̀ntì náà tí ó ti rí èèyàn tí ó bọ̀ summarize. So kọ́mẹ̀ntì máa ń ràn yàn lọ́wọ́. Ibẹ̀ náà lẹ́ẹ̀ ti rí àwọn onígbèkúgbè ń bẹ o, àwọn èèyàn pọ̀ lọ́wọ́. Yámú ti rẹ̀ ni o, bàbá ti láwọn òkú o, Kẹ́mi Ọlágún o, kọ́lọ̀ ń jọ kó bá dá bàbá sí ju báyìí lọ́wọ́ ẹ̀yin tẹ̀sí gbègbèkúgbè ẹ jọ̀ọ́ ẹ jáwọ́ ń bẹ o. Ó dá ẹ já wa lọ sọ́dọ̀ ká tó lọ sọ́dọ̀ bàbá Ọdẹ́rìn lọ, òun láàfin palẹ̀ ètò mọ́ lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ sórí ẹ̀bọ bí o, ọ̀rọ̀ tèmi fẹ́ fi gbà yín yànjú tí mo ní kẹ́ ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò ni o. Mo ti ṣàkọọ́lẹ̀ rẹ̀, mo kọ́kọ́ fẹ́ ka gbogbo àwọn president tó ti jẹ àtológun ni o àti aláṣọ ara alágbádá, mo fẹ́ kà fún yín bẹ́ẹ̀ bá ti kófìrí Yorùbá tó jọmọ Yorùbá ẹ jẹ́ mọ̀ o. Abubakar Tafawa Balewa prime minister 1960 to 1966, Nnamdi Azikiwe president 1963 to 1966, Johnson ṣe lè correct ṣá 1963 to 1960. Okay, prime minister ni Tafawa Balewa. Johnson Aguiyi-Ironsi head of state January 1966 wọ́n jẹ́ pé oṣù mẹ́fà ló ń lò 1966 náà pa. Yakubu Gowon òun sì wà láyé head of state 1966 to 1975. Àwọn ológun rèé o. Muritala Muhammed gbogbo ara mọ̀ ìgbà tán pa òun gan ò tiẹ̀ pẹ́ rárá, February to 775 to February
July 775 to February 776 kò pọ̀dún kan lórí oyè. Olúṣẹ́gun Ọbásanjọ́ head of state nínú ológun aṣọ ológun ní 1976 to 1979 wọ́n lọ́dún mẹ́ta àbí mẹ́rin. Ṣé Yorùbá ti dé ìdíyọ́ àti ká Yorùbá orúkọ yẹn jọ Yorùbá Olúṣẹ́gun Ọbásanjọ́ Yorùbá ní jẹ́bẹ̀ ẹ bá ń tì wọ́n sápá kan Yorùbá nìyẹn ẹ̀já àgbà bẹ́ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni Ṣéhù Ṣàgàrí àwọn òwúlẹ̀ dárúkọ yíyà àbí ká fi kẹ́kọ̀ọ́ 1979 to 1983 Muhammadu Buhari òun náà kọ́kọ́ ṣológun ní 1983 to 1985 bẹ́ẹ̀ náà ni Ibrahim Babangida ó sì wà lórí àga Mbedrid 1985 to 1993 ó dá nǹkan lẹ̀ sí wa lọ́rùn. Bẹ́ẹ̀ náà ni Ernest Shonekan head of state August 1993 to November 1993 láàrin oṣù mẹ́ta péré August September October November oṣù mẹ́ta wọ́n fi wọ́n ṣe fìdíhẹ́ ni wọ́n oṣù wọ́n recognize wọn. Ẹ máa bá bọ̀ ohun gan ló kéré ju àwọn ológun Muritala àti Aguro sí gan wọ́n sì lóṣù mẹ́fà ṣùgbọ́n fìdíhẹ́ pé wọ́n lè pè wọ́n transitional head of state wọ́n yàn wọ́n síbẹ̀ kì í ṣe ìjọba alágbádá ìjọba ológun náà sì kọ́ lórí Ṣónẹ́kàn yìí ṣológun wọ́n kàn pè wá ní pé fìdíhẹ́ bí ìgbà tó bá kú so ṣe é kà ẹ́ kún head of state. Bẹ́ẹ̀ náà orúkọ wọn wà ń bẹ̀ Nàìjíríà recognize wọn. Sani Abacha head of state torí orí sí ti yẹn gbọ́dọ̀ gbófò èèyàn kan gbọ́dọ̀ wà ń bẹ̀. 1993 to 1998 ó ti kú ó ti jọ lọ́hùn pé Salam Abubakar wà láyé head of state 1998 to 1999 wọ́n yí àlò náà lò ṣùgbọ́n náà fìdí yẹn náà fi ṣe. Olúṣẹ́gun Ọbásanjọ́ padà dé wọ́n wọ agbádá wọ́n wọ aṣọ ogun mọ́ wọ́n jẹ láti 1999 to 2007 wọ́n lò 8 years àwọn náà kọ́kọ́ pẹ́ jù lórí oyè. Umaru Yar'Adua president òun kú síbẹ̀ òun lò 3 years 2007 to 2010 mú bọ́ o. Goodluck Jonathan president 2010 to 2015 òun lò 1 term. Muhammadu Buhari òun lọ́dún mẹ́jọ 2015 to 2028 lẹ́yìn Ọbásanjọ́ sẹ́rí pé Ọbásanjọ́ ti ṣe méjì. So tí ẹni tó wà ń bẹ̀ ní ìsìn Bọ́lá Ahmed Tinubu láti 2023 sí 2025 wọ́n sì lò ọdún méjì àti díẹ̀ báyìí. Tí mo wá fẹ́ fàyọ ni wípé lọ́dọ̀ tèmi o èmi àtàyà kò tí ì sọmọ Yorùbá tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbogbo àwọn tá a kà lé Ìgbò náà wọ́n fi yàjẹ́ Ìgbò gbogbo àwọn tó pọ̀ jù ń bí àwọn ọmọ Hausa ní Abubakar Tafawa Balewa o yàtọ̀ sí Nnamdi Kanu yàtọ̀ sí Nnamdi Azikwe àti Ironsi èmi ni Muritala Muhammed èmi ni Ṣéhù Ṣàgàrí Ibrahim Babangida Sani Abacha Umaru Yar'Adua àti Buhari àwọn ọmọ Hausa ọmọ Fúlàní sànà ní Nàìjíríà ní náà ibi tí mo ń bọ̀ rèé ní gbogbo àwọn tí mo wá kàlẹ̀ ẹ bá ń sọ ẹni tó níwà rí inú gbogbo wọn látìgbà tí wọ́n ti ń jẹ ẹ́ bọ̀ a lè yọ Nnamdi àti Tafawa Balewa ẹ yọ àwọn yẹn kó ń bẹ̀ ṣùgbọ́n àti Yakubu Gowon o látorí Yakubu Gowon Aguro Ironsi wọn pọ̀ ní ẹyọ Muritala náà lẹ́ adárígè ṣùgbọ́n àwọn yòókù Ọbásanjọ́ ní o Yakubu Gowon ní o Ṣéhù Ṣàgàrí ní o Ṣéhù Ṣàgàrí náà ìyájá àwọn èèyàn lábẹ́ ìsìn ló báyìí ṣùgbọ́n èwo ló dànù wọn èwo ló sún wọn nú wọn bẹ́ẹ̀ bá sì wà túnbọ̀ tán kínní ó ń degrade ni bí kì í ṣe promotion kò wá promotional digressional ni ó ń wálẹ̀ ni so ìtumọ̀ náà ni pé kò sí èyí tó dànù wọn tí mo wá fẹ́ fàyọ ni pé kò tí ì sọmọ Yorùbá tó jẹ́ president rí Nàìjíríà àfolódóòdẹ Awólọ́wọ̀ tí kò bá kọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá wọn jò débẹ̀ wọ́n ṣe sánà ní ẹ̀. Bàbá kan ló wá já mi sí wípé sódà kí Nàìjíríà expire tí gbogbo wa sì ti mọ̀ tí Nàìjíríà ń lọ gbogbo wa ti mọ̀ pé n ti ń tán lọ́dún eégún bó pẹ́ bóyá n ti ń tán lọ́dún eégún kò ní ìdí kan yọ̀bẹ sí níbi tí Nàìjíríà dé lọ́kàn àwọn èèyàn ó ti wà divided so níbi tí Nàìjíríà bá wá expire tán kó wá mọ̀ sí nínú history wípé ọmọ Yorùbá ojúlówó gidi ọmọ Yorùbá mother side father side both parents tí ìsàmúlùmọ́lá ẹni Ọbásanjọ́ ìsọmọ Yorùbá ni Ọbásanjọ́ ọmọ Yorùbá ni bàbá ṣùgbọ́n both parents bá a ṣe gbọ́ àfi tí bàbá bá jáde tó bá clear hair à ń gbọ́ pé Ìgbò nìyá wọn bàbá wọn la gbọ́ wípé àbí bóyá ìyá bàbá wọn sì ní Ìgbò
bóyá ìyá wọn ni. ṣùgbọ́n nínú àwọn ìwé wọn sáwọn pé bàbá ti kọ̀wé rẹpẹtẹ báyìí wọ́n ní àwọn pẹ́rẹ́ǹtì àwọn méjèèjì wọ́n sọ wọ́n ní ọmọ Yorùbá ni wọ́n ti ní wọ́n kọlà ìlà ìlú tán ti wá lábẹ́òkúta wọn ni ó dáa ṣùgbọ́n àwọn èèyàn gbàgbọ́ àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá wọ́n ní ìwà wọn ò jọ ẹjẹ́ kò lórí ti bàbá. àtàbùkù yín ṣùgbọ́n ẹ̀yin kọ́ là ń bá wí báyìí ẹ̀ sí inú kàtígórì àwọn tá à ń bá wí àwọn ọmọ Yorùbá bàbá rẹ̀ Yorùbá ìyá ẹ̀jẹ̀ tó dàpọ̀ tó bí Yorùbá náà méjèèjì kì í sàmúlùmọ́lá kì í ṣe half caste náà wà ní Nàìjíríà kì í ṣe tó rè fẹ́ Fúlàní tó wá ń pè lọ́mọ Yorùbá tààràtààrà irọ́ àfi pé torí pé bàbá rẹ̀ jẹ́ ọmọ Yorùbá òun náà ti di Yorùbá rárá ọ̀tọ̀ ń bàbá rẹ̀ bọ́n bá wá dán bá ṣe DNA bàbá rẹ̀ tó bá jẹ́ wípé irú bàbá Olúwo ṣe mọ̀ pé àti bàbá rẹ̀ ọba Kẹ́pẹ́ o ẹ̀rẹ́ ní mò ń ṣàbòsí ọba ní Olúwo náà àyẹ́mí àkẹ́pẹ́ àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀ a gbọ́ pé ọmọ Yorùbá gidi ni Olúwo ìsàmúlùmọ́lá ṣùgbọ́n ẹni tí Olúwo tó rè fẹ́ wá láti ilẹ̀ Fúlàní ọmọ tó bá bí àmúlùmọ́lá nílẹ̀ Yorùbá gbogbo tó bá ṣe díẹ̀ wọ́n máa ṣe DNA èèyàn fi mọ bí tó ti wá kì í ṣe pé sẹ́mi mo bí sẹ́mi ló bí fún nìkan náà wọ́n fi DNA mọ̀ wọ́n máa fi mọ orísun so tó bá ṣe DNA irú ọmọ Olúwo yẹn tí Fúlàní àbáwúsá bí fún tó bá ṣe DNA ọmọ tèmi tó jẹ́ wípé àti bàbá àti ìyá Yorùbá ni tèmi percentage tèmi ó high ju Yorùbá tán rí inú ẹ̀jẹ̀ tèmi 99.9 ni ẹ̀ ń bá ti ṣe DNA rí 99.9 èmi ò tí ì rí 99.8 rí o 99.9 àfi bóyá kì í ṣe bàbá yẹn ní sample bàbá kọ́nà fi ṣe bóyá ti bàbá irú tán fẹ́ lò ti bàbá Mohbad ṣe ní ìsìn bóyá èèyàn lè mọ jẹ́ 99.7 99.6 ṣùgbọ́n 99.9 ni tó bá jójúlówó bàbá náà fi ṣe tó sì jẹ́ bóun ló bí so n tí mo fẹ́ fàyọ ni wípé olódò dẹ tó bá tiẹ̀ wá jẹ́ pé nǹkan ẹyọ kan ṣoṣo tó lọ́n lo olódò dẹ fún tó lò fún wa nìyẹn àgbójú sí lára retí pé wọ́n dára kankan fún wa lórí ìrìn àjò òmìnira ṣùgbọ́n Ọlọ́run kò sẹ́ni tọ́lọ́run ò lè lò wọ́n bá fara wọn lẹ̀ tán ní sùúrù tán jẹ́ kọ́lọ́run lo àwọn níwọ̀n ìgbà tán wà ń bẹ̀ ṣùgbọ́n nǹkan kan tán ṣe fún wa ni wípé at least kó tó di wípé ọjọ́ lọ lórí Nàìjíríà èmi ló kàn o àwa ló kàn o àwọn ló kàn o fámílì wọn ní o inú Awólọ́wọ̀ gan ó dùn wípé nǹkan jágbà mú lọ́wọ́ òun rí èèyàn gbà ọ̀nà tán wá fi gbà á kò kàn wá ṣé wá rí káwá máa sọ pé lódò dẹ ìjọba rẹ̀ ò dá mo fẹ́ bí ń béèrè kan ìjọba ta ló dáa nínú àwọn olórí àti wípé ṣé ibi tí Nàìjíríà dé ẹ̀sùn tó ọ̀rọ̀ fúnra yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìkànnì tó bá tayín jú lójú oorun pé ṣé Nàìjíríà lè dáa mọ́ ìbéèrè number 1 f number 1 a táwọn á fi number 1 b sí wípé òkè tó bá ní yóò dáa mú ẹjú èèyàn kan fún wa nínú gbogbo Nàìjíríà tó lè túnṣe ṣẹ́rẹ̀ èèyàn júwe ìtumọ̀ ẹni wípé ibi tó dé yìí rìváàsì ni ń wọ̀ kò lè wọ̀jẹ̀ àwa mọ̀ kì í ṣe pé so téèyàn kankan bá wà ń bẹ̀ ẹ mọ́ expect pé yóò ṣe nǹkan kan tó bá jẹ wá ní kẹ́ ẹ jẹ́ àgbà lọ́wọ́ rẹ̀ ní tó bá jẹ wá ní mo sì ti sọ́rí wípé òmìnira tá ń lè olódòdó gan ò lè pín Nàìjíríà kó lágbára rẹ̀ kò lágbára àti pín wọ́n kàn lè pèsè ààyè lẹ̀ wọ́n lè fi àlàfo lẹ̀ ní nínú constitution wọ́n sì lè gbárùkù tí wọ́n lè pèsè àwọn nǹkan kan lẹ̀ tá mẹ́nubà tán ti mẹ́sẹ̀ lé ní tí mo fẹ́ fàyọ ni wípé ẹ folódò dẹ́lẹ̀ pẹ̀lú ń fẹ́ ṣe second term bẹ́ẹ̀
bá bá lè help ẹ mọ̀ jẹ́ àṣìṣán náà ní ẹ̀wọ̀ bí tí mò ń bọ̀ rí tí mo ní ṣe understand mi àbẹ́ ni understand mi political power ṣe kókó ọmọ wa ló wà ń bẹ́ẹ̀ tá a bá sì fìtínà rẹ̀ jù ebó náà la padà wà báyìí àbí ìṣòhun gbogbo Sunday Igboho tí tó lọ bẹ àwọn bàbá bóyá ó yẹ kó bẹ̀bẹ̀ bóyá kò yẹ kó bẹ̀bẹ̀ ó sá bẹ̀bẹ̀ Sunday Igboho tó sì bẹ̀bẹ̀ yìí ìtumọ̀ ẹ̀ náà ni pé gbogbo àwa tá a nígbàgbọ́ nínú kọ́ọ̀sì tó gbé dání gbogbo wa náà là ń bẹ̀bẹ̀ o gbogbo ibi tí Sunday Igboho ti rè yíra ẹ mọ́ ríra yín bẹ̀ pẹ́yìn náà lẹ́yìn yíra lẹ́hùn ọ̀pọ̀lọpọ̀ wa ti bọ́ àwọn ọba ìrí dáadáa sáàtún wa padà bí ìgbà tí ajá padà sí díẹ̀ bíbí rẹ̀ ni bó sì ẹjá sòtọ́rọ̀ fúnra wa a padà sí díẹ̀ bíbí wa rèé o ẹ mọ́ jẹ́ àtún bí tí ò dá mi o Papa Sunday Igboho ló kọ́kọ́ sọ nígbà náà ẹ mọ́ dìbò ẹ mọ́ ṣe o gbogbo àná gbé ńgbà náà èmi ò tiẹ̀ tí ì jọyìn èmi ò tiẹ̀ tí ì mọ tí ń jẹ́ Yorùbá nìsan gbà náà mo ń wò yín lọ́ọ̀kan ni òótọ́ sì ni bó ṣe ká wọn lára tó pé ṣé yẹn ló wá kàn á ní kí gbogbo wa pawọ́pọ̀ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ náà ká wá fàbọ̀ládé yẹ ká gba òmìnira wa ẹ̀yin tó sọ pé ẹ̀yin ló kàn conflict fẹ́ wá nígbà náà ẹ wá wò ní ìsìn gbogbo yíra tá ń yíra kiri pátápínra rẹ̀ ọ̀dọ̀ olódòdẹ náà ni ó kángun sí o àárẹ̀ ìbá gbogbo àwọn ọba àárẹ̀ ìbá òní ọ̀dọ̀ olódòdẹ ni ó kángun sí o tán bá lè hàn pé bíbí rẹ̀ jẹ́ bí ìgbà tá ń ké bí wà jẹ́ ni ṣùgbọ́n nǹkan kan ni èèyàn lè ké bíbí rẹ̀ jẹ́ ọlọ́gbọ́n ni máa ṣe tán ní fọ́ọ̀sì ẹ̀ kó jẹ túrúmọ́ tí ń wá ó mọ bánú tó sọnù ṣé ẹ wá rí ọgbọ́n táwọn ará bí tún ń dá ni wípé wọ́n ti ẹ̀ lè mọ́ ní àwọn ilé Sunday Igboho ṣùgbọ́n pé báyìí ti wà lórí ẹ̀ àwọn sin mọ́ta rí pé bí ìbá ṣe ọgbọ́n ìbá Sunday Igboho dá tó ń yíra kiri o tí mo sọ wípé bẹ́yàn wá ké bíbí rẹ̀ jẹ́ ńgbà mi ọgbọ́n wà nú ẹ̀ o ní wípé òun náà wò sàkún wípé òun ságídí lẹ́yìn odi òótọ́ ni agídí òun sì ń halẹ̀ wọ́n gbé lẹ́tà lọ UK gbà á ojú ti ìjọba gan pé ìjọba Nàìjíríà pé ó tún dábí ẹdun bá a ṣe há ọ gádígádí ṣùgbọ́n bẹ́ẹ̀ náà wọ́n ń wòye wọ́n ń wòran wípé ó sá ní ìdí nǹkan kan ó wá dúró dé ìgbà tí Sunday Igboho ní ìdí passport Nàìjíríà láti fi ṣe nǹkan kan ní Germany wọ́n wá há mọ́ bẹ́ẹ̀ yàtọ̀ há mọ́ bẹ́ẹ̀ náà Sunday Igboho ó lè jókòó sí Germany ṣé owó ni ṣé ebi ni ó pa ni àbí kí ló fẹ́ ṣe ṣùgbọ́n ilé lọ́kàn rẹ̀ wọ́n níbi tí ìṣúra èèyàn bá wà lọ́kàn èèyàn máa ń wà ó ń gbọ́ròyìn báwọn ará bí ṣe fẹ́ wọlé wọ́n sì mọ̀ pé kò sẹ̀yìn àwọn tí wọ́n mọ̀ dín mọ́ta bẹ́ẹ̀ bá wá rí ti ń rá bàbá kiri àwa náà ń rá bàbá pẹ̀lú rẹ̀ o kì í ṣe ọba ló kó ìbíbí rẹ̀ jẹ́ ó kó jẹ náà nù now lọ́dọ̀ olódòdẹ náà ní gbogbo ẹ̀bẹ̀ náà wá fẹ́ parí sí báyìí lórí tébù olódòdẹ ṣé wá yẹ ká ṣe lòdì sólódòdẹ pẹ̀lú ambition tó gbé dání ẹ̀ ń retí kó tún Nàìjíríà ṣe ẹ̀yìn ṣẹlẹ́nu méjì ẹ̀yìn sì ìsoníyè méjì kílẹ̀ rẹ̀ lé mọ́ retí pé yóò tún Nàìjíríà ṣe yòókù bàjẹ́ ni ẹ̀fọ́ náà lẹ́ ó bà kó bàjẹ́ ibi táwọn tí ó fi júwe tí ó justify àwa nìyẹn ó yẹ ká máa yin olódòdẹ lójoojúmọ́ ni ẹ ṣe one time sí bẹ́ẹ̀ bá tún parí one time míì ẹ tún ṣe third time ẹ lo àwọn rọ́bà báńsítà bú yín jẹ́ ń fa apá agbádá bàbá mi kan ti lábòsí mo ṣe pé ṣé wọ́n fa apá mo rò pàgbádá ni bọ́rọ̀ bá ti gùn mí nù bẹ́ẹ̀ olódò rẹ̀ bẹ́ẹ̀ bá ṣe 50 times ẹ ṣe 50 times ẹ má jẹ́ kó olódò rẹ̀ rí wa bí ẹni pa à ń ṣe lòdì sí àti pé bàbá ń ṣe lòdì sí à ń ṣe lòdì sí ìran Yorùbá ni ẹ jẹ́ kó náà wá lè bàjẹ́ dé kó bàjẹ́ dé bẹ́ẹ̀ bí wọ́n ń bàjẹ́ o ṣùgbọ́n tó bá mú àwọn yòókù ti bàjẹ́ débi Babangida ò bàjẹ́ ni Buhari ò bàjẹ́ ni wọ́n bá ní ibi tí Buhari bàjẹ́ dé làwọn náà ti gbé kó ń sọ̀hún tí ó fi jẹ́ káwà tètè rọ̀ náà lọ bí nǹkan bí ò bá bàjẹ́ ẹ wò ní ìsìn bá ṣe ń pé àwọn kinní náà ṣe fẹ́ jáde tó Scotland
àwọn Scotland náà ti há torí wọn lè excuse referendum ojoojúmọ́ tó ń ṣe àwọn èèyàn nígboyà àti dádúró wọ́n sá ń forí sápá wọn lówó tó ń ná wọ́n ní gbogbo ẹ̀sùn abẹ́ United Kingdom náà sí wà so nídìí èyí ẹ jọ̀ọ́ ẹ folódó délẹ̀ ẹ mọ̀ jẹ́ àtàsí bẹ́ẹ̀ bá ti lè gbé ẹ fílẹ̀ ẹ fílẹ̀ ẹ mọ̀ ṣe lòdì sí rárá pé àti ẹ̀wọ̀n nǹkan kan àwọn orí nǹkan kan wò mọ́ lára pé jẹ́ Yorùbá ògidì àti bàbá àti ìyá ẹni sàbùkẹ́ wọn irọ́ gbogbo yẹn political gimmicks ni wọ́n bá ní wọ́n yí sọmọ Èkó ọmọ Ọ̀ṣun ni wọ́n ti kì í sọmọ Èkó ìyẹn nìkan ni pé kì í wá sọmọ Yorùbá yẹn ò sí mẹ́ àti bàbá àti ìyá rẹ̀ ọmọ Yorùbá ni so nídìí èyí yẹn gan ọlá yẹn lásán ó gẹ̀rẹ́ àbí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch ní táwọn ọmọ Yorùbá kan ń bú gbogbo ní tí Kẹ́mi Badenoch kì í ṣe lóòótọ́ àti tí ń sọ àtàwọn ọmọ Yorùbá tó wà ń lo òyìnbó ní UK mẹ́wọ̀n nílùú ọba tó ń fara gba ó tó kàn kára mọ́ ṣùgbọ́n ọlá kan làwọn ń wò mọ́ lára wípé bàbá torí epo jẹsọ á torí iṣu jẹpo political will political agbára èèyàn ò lè rèébì kankan láì ní political power ọwọ́ Tinubu ló sì wà. olóye lọ̀rọ̀ mi ò yé ọ̀mọ̀ràn ni ó sì mọ̀ agbára ẹ̀fẹ́ kó mọ̀ ti Fúlàní ẹ̀fẹ́ ṣe gbogbo ẹ̀fẹ́ dìfẹ́ǹdì ara yín political power ní bẹ́ẹ̀sì political power ní bẹ́ẹ̀sì gbogbo àwọn ọba tá ń sá lọ ọba gan òpó political power náà dìrọ̀ mọ́ nígbà tá a dọ́dọ̀ ni ibo náà rẹ́fẹ́rẹ́nsì wá sí padà ọ̀dọ̀ olódòdè náà tún ni ẹ jẹ́ káwa náà wá jókòó bẹ́ẹ̀ mọ́ wo ń táyé ó sọ wọ́n ní ẹ̀rí wọ́n láwọn ń jájọ òmìnira wọ́n ti ń gbèsò lódòdè lẹ́yìn ẹ wo gbogbo freedom bẹ́ẹ̀ bá mọ̀ pé fẹ́ràn Sunday Igboho tẹ́ ẹ̀ fẹ́ràn ara yín nìkan ìyẹn mọ́ fìkan ràkàn ni a mọ́ ra yé gbé ni o nǹkan ń pè bẹ́ẹ̀ gangan rèé o torí pàtàkì tó lódòdè lè ṣe kódà kó mọ́ lọ́wọ́ nù òmìnira tí mo sì mọ̀ pé yóò play game kan ìmí kàn nígbàgbọ́ yẹn ṣùgbọ́n mo sọ mọ́ kọ́mọ̀ ní bọ̀bọ̀ yẹn ń fura sí ọ kọ́mọ̀ yẹ̀ pọ́n ránṣẹ́ ní politics àwọn pọ́lítíkù ló ránṣẹ́ Ọlọ́run ló rìn mí iṣẹ́ o Ọlọ́run gédégbé báyìí ṣùgbọ́n ó ṣe kò ṣe kó tiẹ̀ ká gba òmìnira bọ̀dà Sunday lọ́wọ́ rẹ̀ ká gba òmìnira bọ̀dà Sunday lọ́wọ́ rẹ̀ o n tó mú wa rè sábà wọn báyìí tó sì jẹ́ pé ọ̀dọ̀ ẹni tó ní ọ̀pá agbára political power náà ni wọ́n ní àwọn rè sábà ká ní wọ́n ní agbára yìí ni sàn kan náà tí bọ̀dà Sunday àti gbogbo wa náà tá a bẹ̀bẹ̀ tá a yí rẹ̀ tí ń bẹ̀bẹ̀ lórí agbágbé àwa tá a bá ń lọ tá a ń bẹ̀bẹ̀ lórí ẹ̀rọ ayélujára sàn kan náà ti ní ó dára ti gbọ́ ó yá báǹkì wo ni kan lè gbẹ́sẹ̀ kó ń bẹ̀ tá a lọ gá wọn ní DSS àbùràdí ọlá ó yá kó wá rí mi láàfin ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ Ọọ̀ni lágbára Aláàfin náà ní wọ́n kílẹ̀ ṣùgbọ́n ṣe rí nǹkan tó ń pè ní òpó pòlítíkù bẹ́ẹ̀ fẹ́ bá a fẹ́ bá a kọ̀ kí mọ́ni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bá a fẹ́ bá a kọ̀ olódòdè ọwọ́ rẹ̀ ló wà èbú òsì ni ó ṣe nǹkan kan bá a búlé ní dọ́là kò ní ó yí ọ̀hún bá a sì yìn náà tá a yìn lónìí dọ́là kò ní ó yóò padà ní táwa fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní ẹ̀jẹ̀ àgbà lọ́wọ́ rẹ̀ mo mẹ́nu lé diplomacy mo ń fẹ́ lójú bọ̀ náà nù ẹ pè ń lóko mo ti rẹ́dì rẹ̀ ṣùgbọ́n gbogbo tí ó bá mú Sunday Igboho tó náà mọ̀ lọ tí ó mọ̀ bọ̀ tí ó dé immigration office tán ní dádó tán ní máa yẹ lójú wò torí ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ bó bá gba òmìnira tán sàn kódà kẹ́ ẹ mọ̀ gbọ́ Yorùbá nìsàn lẹ́nu rẹ̀ mọ́ ẹ mọ̀ bu kó mọ̀ sọ Yorùbá nìsàn mọ́ ọ̀rọ̀ rẹ̀ ẹ fílẹ̀ yóò ṣe diplomacy ẹ̀ èèyàn máa túnra mú nítorí àràbà túnra mú odò ń gbárèrè àti gbọ́n torí ẹ̀ láti ń fi ọgbọ́n yí ọgbọ́n kan dìpátímẹ́ǹtì kan wà ẹ̀yin lẹ́ máa pariwo báyìí ẹ̀yin náà wọ́n jẹ́ sọ gbogbo ẹ̀ta torí àwọn bàbá wa gan-an nú ẹgbẹ́ ìfẹ́ ló dùn wọ́n máa wò pé ìwọ ọmọ ìyá àmọ̀ràn tó gbogbo ibi tó ń sọ yìí yóò yá kò ní yẹ̀ lẹ́ o ìfẹ́ ló dùn ẹjá wa lọ sọ́rọ̀ bàbá
ọdẹ rìn lọ ẹjẹ́ àdọ́dọ̀ wọn wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí mo sì ń wò pé ṣé lóòótọ́ làwa ìran Yorùbá ṣé lóòótọ́ làjẹ́ abáramóore jẹ wọ́n ní ọdẹ rìn lọ bá a bá ti ẹ̀gbàgbé gbogbo story wọ́n ní kì í ṣe story tó yá gbàgbé ìkànnú àwọn ẹbí wọn descendant wọn ní o ẹjẹ́ àgbọ̀bọ̀n sì sọ ká tó palẹ̀ ogun mọ́ lónìí. You are from the family of Odenino? Yes. Is that what sparked that imagination to tell us the story? No, not only because I'm a family member of Balogun Odenino, but justice has not been served to this our great-great-grandfather. And I hate injustice in life. This was a man who delivered Yoruba from the incursions of the Fulanis. The Fulanis, they always had intention of conquering all the Yoruba land. And without Balogun Odenino, they would have been ruling us the way they did in northern part of Nigeria. The Hausas were conquered. So when we now talk of Hausa Fulani, there's nothing like that. But because they were conquered by the Fulanis at that time, that's why the Fulani is now the Hema. Most of the places now you hear of Hema of Kano, you hear of Hema of Sokoto. They are Fulanis. They are Fulanis. They are not the original owner of the land. They tried it in Yoruba land, but our forefathers, Balogun Odenilo, suppressed the insurrection of the Fulani at the Battle of Osogbo in 1840. But they captured Ilorin, a Yoruba land. Yes, they captured it through deception. You see, they betrayed Afanja. Afanja trusted them because they projected themselves with their religion. And he allowed them. He accommodated these people. He accommodated them. Because he thought, well, maybe they would bring peace to the land. But they had ulterior motive. So, through his trust in the people of the Fulani extracts, they betrayed him and he took Ilorin from the Yorubas. Did Afanja betray Yoruba land? It may appear so. It may appear so, actually. Because of what transpired between Alaafin Oyo and Afanja. There was an issue between Alaafin of Oyo and Afanja himself. That can appear to, because Afanja declared independence from the Yorubas, trusting in the Fulanis when he declared independence from Alaafin. And that could amount to betrayal. He paid with his life for that betrayal. He trusted Alimi. He trusted Halime, totally. Halime put himself in the service. He became a priest to Afanja, Halime himself. So Afanja did not make use of his own army anymore. There was alliance in Yoruba land, including the Gogon, the Onikoyi of Ikoyi. They all form alliance to fight the enemy. But Afanja now rely on the soldiers of the Fulanis. So they betray him because they have their own motive. And Afanja was not careful. The betrayer, and Alaafin Aole put a curse on him because he was the one that brought about the death of Alaafin Aole. And so because of that betrayer, he put a curse on him before he committed suicide. Oyo was besieged, led by Afanja. So now, Aole now put a curse on Afanja before he died. And so that curse now came to pass when the Fulani betrayed him and killed him. Ó dá o ẹ káàbọ̀ padà náà lẹ gbọ́ lẹ́nu bàbá ẹ gbọ́ sótọ́ wọ́n kọ́ níwèé ṣùgbọ́n sọ bí alára ṣe é sì rí nítorí òní kọ́ nítorí ọ̀la ni nítorí èní kọ́ nítorí ọ̀la ni lóòótọ́ kò sákọọ́lẹ̀ rẹpẹtẹ irú ti Sunday Igboho ní ìsìn in fact kò sí tó fi yàtọ̀ ju tọdẹ́rìn lọ bẹ́ẹ̀ ni kò sí tó fi yàtọ̀ tí gbogbo ipá táwọn yẹn pé tán sàǹgbà náà sógun ni ogun Mọ̀dákẹ́kẹ́ àti bẹ̀rẹ̀ ká sọ tí Sunday Igboho náà àbí gbogbo eléyìí tí orúkọ rẹ̀ lásán ẹrù jẹjẹ létí àwọn Fúlàní burúkú yìí náà sì ní ìṣòro wa tipẹ́tipẹ́ ọ̀gbà tí Fúlàní ti ń bá wa fínra tán ti fẹ́ so kò ṣe ṣẹlẹ̀ ǹjẹ́ wọ́n improve sí ǹjẹ́ àwa ń gọra wá sí ilẹ̀ ìsí ìfẹ́ lójú sí ilẹ̀ ta nígbà yẹn náà la ní báyìí àwọn náà kàn fẹ́ gbà á ṣùgbọ́n nǹkan kan títí ayé tí Sunday Igboho ayé tásàtà wà tó fi dáa ni wípé àkọọ́lẹ̀ wà wọ́n lè mọ́ ti kọ ìwé biography Sunday Igboho ṣùgbọ́n gbogbo eléyìí tó wà lórí ẹ̀rọ ayélujára fídíò wà kíní ẹ̀ wà ọ́díò wà oríṣiríṣi ẹ̀rí wà so ẹ má jẹ́ ká wá wọ́rọ̀kọ̀ fi ṣàdá o ẹni tí àpẹẹlẹ bá tọ́ sílẹ̀ Yorùbá pàápàá jùlọ bàbá Ọdẹ́rìn gbójú jagunjagun Ọdẹ́rìn lọ wọ́n ròyìn ipa ribiribi tí wọ́n kó ńgbà ayé wọn o ẹ má jẹ́ a má gbàgbé àwọn bàbá wa o àwọn tó bá ká bu ọlá fún wọn tó bá jẹ́ pé ipa ribiribi tí Sunday Igboho ń kó ní ìsìn ní irú bàbá Ọdẹ́rìn lọ náà kó láyé ìgbà wọn mo gbé sàdánkátà fún wọn torí láyé tí ò tí ì sí technology tí wọ́n ròyìn tójú wọn rí ńgbà náà irú ọgbọ́n tọ́lọ́run bàbá Awólọ́wọ̀ lọ́lọ́run fún wọn ńgbà náà tó sọ wípé wọ́n rè àwọn ará Òṣogbo náà wọ́n ti kó wọn lẹ́rú tán ní alẹ́ báyìí
náà fi ogun sí fún àwọn Fúlàní tán mọ̀ tàn wọ́n àwọn yẹn sì ríran balùbalù ń tàfin ẹ̀jẹ̀ á mọ̀ gbé ọlá fún ẹni tí ọlá tó bá tọ́ sí o láì jẹ́ bẹ́ẹ̀ àwọn alálẹ̀ gan-an wọ́n mọ̀ wò wá ràn ní pé ẹ̀yin ilé ẹ̀ mọ̀ rẹ̀ o yóò yá kò ní yẹ́ ẹ̀lẹ́wọ̀ àwa òbí àjọba náà wà nǹkan ṣe sí it is well with us I see you tomorrow ìnídìí ọ̀rọ̀ tá a bára wa sọ lónìí agbéyẹ̀wò ní o kò sẹ́ni tó decide ẹ o bí ṣe ń sọ kúlẹ́kúlẹ́ lọ́kàn mi àyà ló sì tì mí sí wọ́n wà wo bẹ́ẹ̀ ṣe rí sí mo fẹ́ mọ́ rọwọ́ inú comment section I see you tomorrow by God's grace God bless you àgbà òmìnira wa ṣùgbọ́n ẹ̀jẹ̀ wa ti Sunday Igboho náà o gbogbo ọ̀nà kó fi bọ́ ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ o I love you and I see you tomorrow bye for now.